Ẹ jẹ́ kí a dìde. Let us rise up. A tún dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ lọ́wọ́ yín Ọlọ́run láàárọ̀ yìí. We thank you so much, our God, for this morning. Ọjọ́ ńlá. A great day. Ọjọ́ tí ẹ̀yin Ọlọ́run dá. The day you created. Tí àwa yóò máa yọ̀. That we will rejoice. Tẹnu wa yóò sì máa dùn nínú rẹ̀. And we'll be glad in it. A fìrẹ̀lẹ̀ tẹríba níwájú yín láàárọ̀ yìí. We humbly bow down before you this Bá morning. ọkàn kankan pàdé. Amen. Every soul. Ẹ mọ̀ wá wa àmọ́ra wa gan. You know us even more than we know ourselves. Oníwàásù kan ò mẹ́nikẹ́ni. Even a preacher do not know Ṣùgbọ́n àwọn anyone. Ọlọ́run tó mọ gbogbo ọkàn ènìyàn gbogbo. But you, God, that know every man's Láti inú ìṣúra rẹ̀ bá wa right from pàdé. your Amen. Ní orúkọ Jésù mo gbàdúrà. Amen. Apá kejì. Part 2. Àkòrí kékeré kẹrin. The number 4 subtopic Lábẹ́ àkòrí tí à ń bá bọ̀. under that great topic, Àkòrí náà ni pé which says, máa wo ọ̀nà keep looking ahead fún ìlú tuntun pẹ̀lú ayọ̀. for the new city with joy. Jẹ́ kí náà yín dùn gidigidi Be truly glad, torí ayọ̀ ìyanu ló wà níwájú rẹ̀. for there is a wonderful joy ahead of you. Máa wọ̀nà Keep looking ahead fún ìlú tuntun pẹ̀lú ayọ̀. for the new city with joy. Jẹ́ kí náà yín dùn gidigidi Be truly glad, nítorí ayọ̀ ìyanu ló wà níwájú rẹ̀. there is a wonderful joy ahead of you. Àwa ní tí ẹ bá ti ń wọ̀nà fún ìlú tuntun pẹ̀lú ayọ̀. While you keep on looking ahead for the new city with joy, Kẹ́ ẹ jẹ́ kí náà yín dùn nípa rẹ̀. you are joyful about it. A ní kókó àkọ́kọ́ ni pé ẹ gbàgbé gbogbo ìnira yín pátápátá. The first thing that will happen is you will forget all your afflictions. You forget all your troubles. Tí ẹ bá dẹ̀ ti ń wọ̀nà Why keep on looking fún ìlú tuntun forward pẹ̀lú ayọ̀. for that city with joy? Ẹ pè Ọlọ́run yóò dá yín lóhùn. You will call and God will answer you. Àní ìkẹta. And number 3, Bí ẹ ṣe ń wọ̀nà fún ìlú tuntun pẹ̀lú ayọ̀. as you keep on looking for the new city Ẹni with joy, Ọlọ́run tó ń rere gbogbo sí ojú ọ̀nà yín nítorí orúkọ Jésù. that God have every good thing on your Bountiful way, blessings. bountiful blessings on your way, because of for Tó Jesus' tò sake, wọ́n jọ torí gather them orúkọ for Jésù you. lójú ọ̀nà yín. for the name for the Jesus' sake on your way. Ìkẹrin tí àwa ń wò lọ. Number 4, that we Bí ẹ bá ti ń started wọ̀nà on, fún ìlú tuntun pẹ̀lú ayọ̀. while looking ahead for that city Àkókò with rẹ joy, ti dé. your time is right. Àkókò ìṣẹ́gun rẹ ti tó. Your time of victory is due. Ọlọ́run yóò gbọ́ àdúrà rẹ. God will hear your prayer. Yóò rán ìrànlọ́wọ́ sí ọ látòkè wá. He will send help to you from above. Mo wá ní ìbéèrè méjì ni a máa dáhùn. I said we will answer just 2 questions A under ti that. dáhùn kan dọ́nà. Ibi We tó bá try ẹ máa one. bá mi nínú ẹ̀kọ́ mi. Kí ló ṣe jẹ́ àkókò yìí gan-an ní àkókò rẹ, àkókò ìṣẹ́gun rẹ? Why is the time ripe or Thank the time you. of victory? Kí ló ṣe jẹ́ ọjọ́ rere rẹ rèé? Why is the time Àkókò your ìṣẹ́gun own rẹ rèé? Why is it now that your own victory is due? Ìyẹn la fẹ́ wò láàárọ̀ yìí. That is what we want to consider this Eléyìí morning. tá a ti wò kọjá. The one we've considered. Irú àkókò wo rè gan-an? What time is this? Kí a sọ pé àkókò ìṣẹ́gun. Irú àkókò wo rè gan-an? When we talk of time of victory, what time is this? Àkókò tó pàwó rè gan-an. Which time of ripening is this? Àti wò kọjá. We'll consider that. Ìyẹn ni mo ní àwọn kókó kéékèèké tí a bá wò níbẹ̀. That one is what I'm saying. Ẹ máa bá mi nínú àwọn Any ẹ̀kọ́ mi remnant lọ́jọ́ of the iwájú. point, we will Fún join àpẹẹrẹ, them with other. Mi ò fẹ́nu kàn pé
àkókò tàbí ọjọ́ òróró. For example, I àti didn't ọjọ́ mention the time wine of mi ò fẹnu kàn rárá. oil and wine. I didn't touch that at all. ọjọ́ òróró The day of oil àti ọjọ́ wine and wine. mi ò fẹnu kàn. I didn't touch that. ọjọ́ tí a fún ènìyàn ní àṣẹ lórí ọ̀tá. The day man was given victory over kí enemies. kúkú sọ pé ó gbẹ̀san lára gbogbo ọ̀tá rẹ pátápátá. So even say you will Mi ò avenge fẹnu of kàn. all your enemies. Ẹ bá mi nínú ẹ̀kọ́ I didn't mi. mention that. pé You meet me on another àkókò sermon. yìí ni o máa gbẹ̀san lára ọ̀tá That rẹ this time you pátápátá. will avenge of your enemies. Àwọn yẹn ní bálò láàárọ̀ ṣùgbọ́n I ọjọ́ mi would ẹ̀ have máa used bá that mi. this morning, but meet me on another àkókò ìkórè sermon. ẹ bá mi nínú The ẹ̀kọ́. time of harvest till other day. ẹ bá mi nínú àwọn ẹ̀kọ́ mi. You meet me in another sermon. ṣùgbọ́n láàárọ̀ yìí But this morning, n tí a fẹ́ wò. what we want to consider. Why is this time right? Why is this time the time of your Ó ṣe victory? jẹ́ pé àkókò tirẹ̀ gan-an leléyìí Why? àbí àkókò ìṣẹ́gun rẹ. Why? Èrèdí wo gan-an ló La fi fẹ́ jẹ́ wò bẹ́ẹ̀. láàárọ̀ yìí. ṣùgbọ́n kó lè yé wa But for a better understanding, àtẹ̀gùn tí ó máa jẹ́ kẹ́kọ̀ọ́ yẹn yé wa gangan what ló wà you nínú Isaiah 65:1. ṣùgbọ́n mi ò tí ì lọ ọbẹ̀ ẹ jẹ́ kí n padà síbi tí mo ti bẹ̀rẹ̀. let me go to where we started. Isaiah 65 Isaiah chapter verse 65. 18 and 19. Àìsáyà orí karùndínláàádọ́rin ẹsẹ̀ ìkejìdínlógún. Ibẹ̀ náà ti bẹ̀rẹ̀. There we started. Mo dẹ̀ lo the message. Máa wọ̀nà fún ìlótótó pẹ̀lú ayọ̀. Keep on looking forward for the new city with joy. Máa wọ̀nà Keep on looking forward fún ìlú tuntun pẹ̀lú for ayọ̀. that new city with Jẹ́ kí inú joy. rẹ dùn gidigidi. Be really, Torí ayọ̀ yanu wà be níwájú. truly glad. Verse 18 and 19 quickly. Look ahead with joy. Pẹ̀lú ayọ̀. Anticipate what I'm creating. I'll create Jerusalem as sheer joy. Máa retí ohun tuntun tọ́lọ́run gbé kalẹ̀. Be expecting that new thing that God set up before you. Máa retí rẹ̀ Ọlọ́run Be èyí tán expecting ní. it. God will never deceive you. Ọlọ́run èyí tán ní. He's not a deceiver. Mo ní fún Ísírẹ́lì nípa ti I ara. said that is for Israelites. Mo ní fún Ísírẹ́lì nípa ti ara. Jerusalem ayé òde òní ni wọ́n ń sọ̀rọ̀ nípa rẹ̀. For Israelites, for the Israel as a nation. As a nation, the prophet is talking about the Jerusalem. Contextually, this passage addresses Israel as a nation and is talking about physical earthly Jerusalem. Gẹ́gẹ́ bí àkọsílẹ̀ ibi tá à ń kà yìí, àwọn ọmọ Ísírẹ́lì gan-an lọ́lọ́run bá sọ̀rọ̀ níbẹ̀ nípa Jerusalem tinú ayé yìí. And as at the time of Prophet Isaiah, nígbà ayé wòlíì Àìsáyà, the city had not been destroyed. wọn tí ì pa ìlú yìí, wọn tí ì wó ìlú yìí mọ́lẹ̀ nígbà náà. But the prophets, all of them saw it ahead that the city will be destroyed, the temple will fall, and Israel will go into captivity. ṣùgbọ́n gbogbo àwọn wòlíì ló ti rí lókèrè réré wípé ìlú yìí àbí ṣubú àwó tẹ́ḿpìlì àtú gbogbo àwọn Ísírẹ́lì ká. Far ahead of the destruction. ṣáájú ìbìṣubú Beyond. àti lẹ́yìn rẹ̀. Beyond the destruction of Jerusalem. àti lẹ́yìn Far rẹ̀ ahead. táwo mọ́tò. Beyond it, far ahead. The prophet saw it ahead àwọn wòlíì ti rí that ṣáájú a new thing is coming. pé ohun ọ̀tún ń bọ̀. Just like gẹ́gẹ́ bí prophetically, àsọtẹ́lẹ̀. when the Bible talks about the sufferings of Christ, nígbà tí bíbélì ń sọ̀rọ̀ nípa ìjìyà Jésù far ahead, beyond the suffering, ju ìjìyà lọ pàápàá. God is looking ahead at glory. Ọlọ́run ti ń wo iwájú fún ògo. Far ahead of any destruction, any ruin that can come upon you or your family. ṣáájú àbí jìnnàjìnnà sí Beyond, ìparun. not before. Beyond. lẹ́yìn ìparun àbí wàhálà tó bá dé bá ẹbí rẹ. N tí mò ń wéré. Ọlọ́run rí iná lókèrè réré. God can see afar away. Thank you. Ara lè ní ọ lónìí. You may be afflicted or troubled. Nǹkan lè wó mọ́lẹ̀ lónìí. Things may be ruined. Pé Ọlọ́run sọ pé nǹkan máa wó.
nǹkan máa That bàjẹ́ God nǹkan máa says dàrú that things will be kì í revealed ṣòpin or that ìrìn destruction àjò. is not the end of your journey. Ọlọ́run wo dènà rere God dènà looking rere far away, pé far ire above, ló máa tẹnu ìṣubú jáde that good thing will come out of this fall. ògo ló máa tẹnu ìbàjẹ́ Glory jáde will emanate from ayọ̀ ló máa tẹnu ìbànújẹ́ jáde joy, from sorrow. ṣe ló máa rẹ́rìn lẹ́yìn ẹkún You will laugh after weeping. ó máa rẹ́rìn lẹ́yìn ẹkún You will laugh after Amen. weeping. ìgbéga ló máa tẹnu ìṣubú rẹ jáde Progress after your fall. pé òṣubú kì í ṣòpin That ìrìn your àjò fall is not rẹ the end of your journey. wòlíì kan ló ké bẹ́ẹ̀. A particular ọ̀tá mi má yọ̀ mí bí mo bá ṣubú màá ṣe kíni Màá dìde. sọ fúnra ẹ Tell yourself, lórúkọ Jésù èmi náà máa dìde I will rise Orúkọ Jésù. in the name of Jesus. ìwọ ni mo ní kó sọ o I mean, tell yourself, ọ̀dà tó o bá lè sọ If you sọ pé can't lórúkọ Jésù bọ́dà Peter direct máa your dìde prayer towards me, that I will lórúkọ rise, Jésù bọ́dà Peter máa dìde that I will rise. sàmì ẹ̀kọ́ kanlẹ̀ dáadáa Amen. orí ẹsẹ̀ wa la ti máa sọ eléyìí We will say this on our feet. ìbàjẹ́ ọjọ́ òní Today, wàhálà ọjọ́ òní corruption, ìnira troubles ọjọ́ of òní today, afflictions of today, ìṣubú ọjọ́ or òní falling of ìdààmú today, ọjọ́ òní or confusion of gbogbo ohun today, tó burú tó ń dé all those evil kò things. ka ìwọ Ọlọ́run láyà That one do not cut you, God, unaware. ayọ̀ ìyanu ló wà níwájú mi A wonderful joy is ahead of me. lórí ẹsẹ̀ rẹ dìde bẹ́ẹ̀ Rise up on your ayọ̀ feet. ìyanu ló wà níwájú A mi wonderful joy is ahead of me. tó bàjẹ́ yóò dẹ́rù bà ọ́ This thing that is ruined, kò kà ọ́ I'm láyà not afraid of it. It just kò comes kà ọ́ to láyà ohun tó wà níwájú dáadé léyìí lọ the things ahead is tíwájú yẹn ló ní kí n máa wò You said I should be looking Tíwájú forward yẹn ló ní towards kí n those máa ones that wò. is coming. tíwájú yẹn ló kàn You said I mí should be looking forward Tíwájú for yẹn ló those máa bá better mi. ones. That one tíwájú will yẹn come la to me. yọ̀ mí. That one ahead is my joy. In Jesus' name we pray. Ní orúkọ Jésù Amen. gbàdúrà. ẹ jókòó tí Sit ẹ down. bá ka àwọn ìsọtẹ́lẹ̀ yẹn dáadáa If you read this ṣíṣe prophet, ni ò yẹ kọ́lọ́run tó sọ̀rọ̀ tó sọ níbí. God ought not to pronounce Lórí this word ibi that he's talking here. wàhálà ló sọ. because he talk of evil. ṣùgbọ́n nígbà tí Before that. wọ́n wá máa sọ̀rọ̀ But when God we spoke, kò tí ẹ sọ lórí wàhálà yẹn mọ́. he didn't even mention those problems ó yẹ again. máa wo Jerusalem tuntun He said, báyìí o. look at New ohun tuntun Jerusalem. ló wà níwájú rẹ o. Good ohun ayọ̀ thing ló is wà ahead of níwájú you. rẹ o. Joy ìdílé ló wà is níwájú ahead of rẹ o. you. tẹ́ bá délé ka chapter yẹn If you délẹ̀. read that chapter from beginning to èrò the end, Ọlọ́run á bà yín you pé will, you will afraid God. lẹ́yìn tó sọ pé mo yan idà mo Someone yan said èèyàn that shooting, àjàkálẹ̀ famine, sword, àti ìkọlù àti ìpínlẹ̀ mo ní kó máa lé ní káàkiri that ẹni tẹ́lẹ̀ they ọ̀bá will pa pursue you, òjòjò he máa that pa escaped ẹni tó dòjò bá sword will pa be killed of ọ̀tá disease, pa wọn á dì ní he that ìgbèkùn escaped lọ. disease, enemy will slaughter them. pé èmi gan ni mo ń lé ní That káàkiri I'm pursuing you. èmi gan ni mo máa wó I ní God, mọ́lẹ̀ I will ruin you. èmi gan ni mo rán ọ̀tá sí I i. sent enemy to you. mo tẹ̀ ẹ́ ń ka bìkan nínú ìsìnkẹ́ I was reading somewhere in Ezekiel, àárọ̀ ìgan mo tẹ̀ ṣe ń kà even this morning. ó tẹ̀ tún jẹ́ kí n bú sẹ́rìn He make me nígbà tí laugh wòlíì kan àbí àlùfáà kan when a priest tí ò mọ bíbélì tó fẹ́ kó àwọn èèyàn lọ sínú ìgbèkùn. who is not aware of Bible ẹ ti lè máa bá nígboro wanted to take the people to the tó bá ti captivity. sọ You pé read that outside? àwọn ògbóni ló máa gẹṣin When they tell you that the Ogoni fraternity will ride tó horse, ògbóni ló máa that they gẹṣin are the one that will ride kó horse. o bá ka orí yẹn délẹ̀ If you read that chapter, èrù Ọlọ́run á bà ọ́. you will fear God. ó pa òwe A lórí parable, Samaria kind of parable on àti Samaria and Jerusalem. Jerusalem. ó lóun fẹ́ fi àwọn ọmọbìnrin méjì dáadáa hàn ọ́. He want to ó reveal ní kan ò to hájà ìkan ò themselves bọ́níyà. ó ní nígbà tí wọ́n wà ní kékeré when they were still ọmọdé young. kékeré When tí they wọ́n were tẹ̀sẹ̀ still ń young. dìde bọ̀ ó ní wọ́n tẹ ọmú wọn nílẹ̀ Egypt. They pressed their bread ó to nílẹ̀ the Egypt Egypt. náà ti bẹ̀rẹ̀ ni wọ́n ti They started bẹ̀rẹ̀ from ni wọ́n ti Egypt. bẹ̀rẹ̀ ẹ̀wà àgbèrè They wọn. started their fornication from Egypt. ó lóun kó wọn kúrò ńbẹ̀. He brought them out of that ó place. lé èyí ẹ̀gbọ́n The ó elder, bá Samaria ó ní èyí ẹ̀gbọ́n ní Samaria. the elder one in Samaria, ó ló ṣàgbèrè lọ he pẹ̀lú àwọn ará Syria. fornicated with the Syrians. ó ní wọ́n tẹ ọmú ẹ̀ ó ní wọ́n Press his bàjẹ́ breast and they corrupt títí her òun fi wo mọ́lẹ̀. till God ruined her. ó ní àbúrò rẹ̀ ò ronú His younger sister never pé think kí of ló it. fà yé ẹ̀gbọ́n But òun what jẹ́. ruined her sister?
ó lóun náà tún gbéra And she ó started tún gbé ọmú rẹ̀ lọ bá àwọn ará Bábélì to the Babylon. ó láwọn ará Bábélì wá dé olórí àwọn ògbóni tó ń gẹṣin. He saw the Ogbonis riding horses. èso ògbóni ní lédè òyìnbó Yorùbá ló túmọ̀ rẹ̀ sógbóni horsemen military men àwọn akọni àwọn èèyàn ńláńlá. The men of Valor, mighty men. ó ní kòkòrò ojú wọ̀ ó ló tún gbọ́mú rẹ̀ fún àwọn sójà. She confessed them and he surrendered herself to them, to those mighty men, and they ruined ó ló wá her. dá a báyìí o. And God said, it's now okay. ó lé mi gan ni mo máa rán wọn sí i. That I will now send them to àwọn you. sójà tó bá yín ṣàgbé. Those army ó láwọn ló máa men, bá ti yín jẹ́. mighty men, ó they lóun will kú ruin wọn you. bọ̀ ó I ní will wọn bring gbẹ̀sìn. them. They will come with horses. They will come with wọ́n wá horses. pẹ̀lú agbára. They will come with power. ó ní wọn wá dojú ìjà kọ yín. They will now wage war against you. so kì í ṣe ògbóni lá máa gẹ̀ẹ́sì o. It's not the Ogbonis that will be riding horses. ògbóni máa lọ sọ́run àpáàdì ni. They will go to hell. àwọn sójà Bábílónì ni wọ́n. God was referring to the Babylonian army. tẹ́ bá kà ní all English versions any English version tẹ́ bá tẹ̀ ká chapter 23 when you are 22 23 náà máa yàn tẹ́ bá kà láti 21 22. When you read from verse 21 to Babylonian 23. soldiers. Ó ń sọ̀rọ̀ nípa àwọn jagunjagun Bábílónì. so ìparun yẹn ni mò ń sọ gbogbo ìparun tó sọ pé máa bá wọn yẹn tẹ́ bá tẹ̀ ká bẹ̀ ṣe ìgbà bá yìí pé màá rí i pé wọ́n wó oyin mọ́lẹ̀ That will make sure you are winning. ó wá tó sọ pé lókè. Lẹ́yìn rẹ̀ lọ́hùn-ún. ohun tuntun yóò ṣẹlẹ̀. That a new thing will sọ bẹ́ẹ̀ fúnra happen rẹ̀ to me. ohun tuntun yóò ṣẹlẹ̀ sí mi. mo ní ìyè Jésù láyé mi. ìyè mi yóò sọ̀rọ̀ gbogbo bàbá. ohun tuntun yóò ṣẹlẹ̀. pé gbogbo ohun tó wù kó dé bá ọ pé ọlọ́run ṣe gbàgbé mi ọlọ́run ti wá sí ìṣẹ̀ṣẹ̀ ọlọ́run ti wá mọ́lẹ̀ ó lè bí ọlọ́run ìpilẹ̀ṣẹ̀ tó mọ̀ òpin láti ṣe. I, God that know the hand right ó from the ní máa wò yẹn máa wo wọn ọ̀tún tó wà níwájú rẹ. Continue máa wo looking at àìsàn the tó ń ṣọ́ opportunity máa wo ahead of you. ìlera Don't look at níwájú the rẹ. sickness. Look at the healing máa wo ahead. ẹkún tó sùn máa Don't wo look at the weeping of ayọ̀ wà today. níwájú rẹ. Look at the joy ayé ahead. ló wà níwájú rẹ. Amen. ìlera ló wà níwájú rẹ. ìgbéga ló wà níwájú rẹ. ṣé lórí ẹsẹ̀ rẹ wọ́n ló máa fẹnu ọ̀rọ̀ ẹ̀fọ́ tó wà níwájú rẹ. You will now confess what is tó wà ahead of níwájú you. ẹni kó máa sọ. That thing that is ahead of you is Ìyẹn what ni you mò ń wò. confess. That is what I'm looking at. tíwájú yẹn ni mò ń wò. I'm looking at that thing ayọ̀ ahead. ni mò ń wò. I'm looking at joy. ìgbéga ni mò ń I'm wò. looking at progress. ìtẹ̀sọ́jú ni mò ń wò. I'm looking at progress. àlàáfíà ni mò ń wò. I'm looking at peace. ọmọ ni mò ń wò I'm lọ́wọ́ mi looking at báyìí. children ahead ọmọ of ni me. mò ń fún lọ́mú I'm lọ́wọ́. breastfeeding now. ẹkún ò sí níwájú mi. No weeping before me. ìnira ò sí níwájú mi. No affliction before me. wàhálà ò sí níwájú No mi. trouble before me. ìrì ayọ̀ ló wà níwájú mi. Good things and joy ahead ẹnu of ara ẹ ló me. máa fi sọ wọ́n máa sọ You jáde. confess that. ó wà Confess it. níwájú ẹni kó sọ. What you are seeing and before you is what you confess. ní orúkọ Jésù ni a jẹ́wọ́. Jesus lẹ́yìn ayé búburú yìí bí ayọ̀ lèmi lọ ní tèmi. I'm going to mi ò ní lọ the sínú ìnira. I will not go to the place mi ò of ní lọ síbi I will ìparun. not go to the place mo of máa débi ayọ̀. I will get to the place of ọ̀dọ̀ joy. Jésù ni mò ń lọ nílé. Going to Jesus. níbi ìsinmi ní ilé tèmi. I'm going mi to ò the lọ place sí of ìṣẹ́ rest. oró I will not mọ́. go to that place of torment. ní orúkọ Jésù Kristi Olúwa wa ni mo gbàdúrà. jẹ́ ká mi yẹn kan lẹ̀ dá. kí wọ́n á lọ síbi tí mo ń lọ láàárọ̀ yìí. Where we are going. Isaiah 65 verse 1. Ìwé Àìsáyà Ìyẹn ní àtẹ̀gùn sí ẹ̀kọ́ àárọ̀ yìí. Bíbélì ń sọ̀rọ̀
àwa mi lọ́dọ̀ àwọn tí kò béèrè. bẹ́ẹ̀ni torí àkókò rẹ rè. They say, because this is your time, mo gbé ara mi kalẹ̀. I surrender myself. bá mi sọ òyìnbó yẹn. I have made myself available. thank you. a rí mi lọ́dọ̀ àwọn tí kò wá mo ni. gbé ara mi kalẹ̀. I surrender myself, To make those myself who have available. better to ask. láwọn tí ò tiẹ̀ béèrè tí ò màdúrà gbà. Those who cannot even pray. I'm here. tí ò gbà mí tí ò màdúrà gbà. Those who cannot tí ò pray. mọ̀ bá ṣe ń wá mi. They don't know how to seek out. I'm here. èmi rè é. Ready to be èmi found. rè é. Here am I. èmi rè é. Here am I. èmi rè é. Here am I. wàá rí mi. You will see me. wàá rí mi. You will see me. Ọbẹ̀ màá rí Jésù láàárọ̀ Màá rí yìí. Jésù màá rí ọ láàárọ̀ yìí. àìsàn máa láàárọ̀ yìí. ìwọ rè é. dídú ẹ̀ ìwọ rè é. Here you ìwọ are. rè lọ́dọ̀ mi. Here you are with me. ìwọ rè lẹ́bàá ọ̀dọ̀ mi. Here you are beside me. ìwọ rè é. Here you are. ìwọ rè é. Oh, you are beside me. amen. Amen. bíbélì lẹ́ ń kà. I'm here. Ready to be found by those who haven't bothered to ask. ó gbúdọ̀ ẹ ṣe pé ká máa sá kiri mọ́. mi ò sí Need lórí not òkè. to run. Let ó ní us wákàtí náà dé. that the time has come. tí ẹ̀ ní máa lọ sí òkè ibí yìí. That you don't need to go to Àbí this òkè mountain ìtọ̀. or that mountain. tí o ṣe ní Jerusalem. Not in Jerusalem. mo rántí ìgbà tá à ń travel. I remember when we to traveled. Jerusalem. àwọn tá oníkálukú ìmúra tó oníkálukú múra mo lúgọ sínú ọkọ̀. Our preparation, Bíi pé everyone's preparation, ibẹ̀ as ni if Jésù ń gbé. that is the Ẹnu place of mi dwell kún. of Jesus. I was full. a ti ń lọ ní ọkọ̀ àti ìdènú ẹ̀rọ ọmọ plane. We were still in the vehicle, not in ẹnu the mẹ́tẹ̀kù. plane. bẹ́ẹ̀ ni pé a fẹ́ lọ pàdé Jésù. As if we want to go and meet Jesus. sóbẹ̀ yẹn nìkan làdúrà ti máa. That is the only place where your prayer could mi be ò sọ̀rọ̀ answered. mo I ṣàǹgbọ́ didn't oríṣiríṣi talk. oríṣiríṣi àdúrà oríṣiríṣi ẹ̀bẹ̀ àdúrà. Different kind of àwọn adáwọ̀ adé prayer. kò ní kàkàn. We got to a junction. tó ní kí kẹ́nìkan gbàdúrà fún wa ẹnu mẹ́tẹ̀kù Someone ń bá jàgbà. to pray for Father, us. sing I your was Lord happy. logo. I started praying God, Ṣé ti Jésù praising God, the work of Jesus. pé Jésù wà nù mọ́tò tà That wá. Jesus is with us òun rè here. bẹ́ẹ̀ lọ́dọ̀ He wa. is with us. ìlú là ń lọ yẹn. We are going to. A fẹ́ lọ mọ̀lú. We want to go and know a Mo wà particular níbi city. gbogbo. You are everywhere. kò síbi tó o dé tá àtẹ́bá ọ pàdé. Anywhere we Ìṣe can meet Jerusalem you. nìkan láti lè You rí don't Olúwa reside ṣe o. only in à ń rí Jerusalem. ọ̀nà mọ́tò yìí. That we see you here in ọba this kan ṣe vehicle. bẹ́ẹ̀ o máa kó wa gúnlẹ̀ láyọ̀ ní kò You síbi will tá make us àti land ẹnu safely. mẹ́tẹ̀kù. oníkàlùkù sọ pé ìtàdúrà tẹ máa gbà. Where they are saying where their prayer will be answered. That is, they are going to where their prayer will be answered. a ti múra rẹ̀ dáadáa. They were fully prepared. jọ́jà fẹ́ lọ sórí òkè Síónì. The day we were about to go to Mount Zion. lórí òkè Síónì gangan. Mount Zion, nílùú David wọ́n rí òkè Síónì. the city of wọ́n ti David. yẹn ẹsẹ̀. mi ò rí bí ti wọ́ bọ̀ mọ́. wọ́n ní orí òkè Síónì ní ìdáǹdè wà. And they said there shall be deliverance upon Mount Zion. ó yá orí òkè Síónì là ń lọ We ìbá. are going to Mount Zion. bọ̀tú ṣe àyà lọ́wọ́ ṣàràn mi lọ́wọ́ mo ṣe wọn bá tí mo lè ṣe. I was able to do the little I could. wọ́n fún mi láàyè kékeré They kan gave láti me ṣe. just a chance. ṣe wọn bá tí mo lè ṣe kí n kọ́kàn wá kúrò I níbẹ̀. tried the little I could just to Tó ní à ń divert lọ their síbi spirit ògiri from tó ìgànnà tó ti ṣẹ́. and they said they were going to a dilapidated ìgànnà fence. tẹ́ḿpìlì tí Ọlọ́run bí wó tó ní ilé yẹn gbóhùn á bí wó The walls, gbóhùn sí níbẹ̀. the temple that wọ́n got bí pulled yẹn wọ́n down, tún kọ́. the remnant of the ìgànnà fence. yẹn gan ègiri àpàlà kì í That sára wall tẹ́ḿpìlì. is not even part of wọ́n the ní kẹ́ ẹ máa temple. kọ ẹ̀bẹ̀ àdúrà. And they said they should write a prayer request. gbogbo ogun tó bá ti ń bá yín jà. All your battle, write it in a sheet of paper. Write them in a sheet ẹ of máa rí paper. lórí pépà ẹ máa rí nínú tẹlifíṣàn tẹ bá ń rí táwọn èèyàn bá ti lọ ẹ kọ síwèé kéèké. See them, bóyá oníkálukú they write it in a sheet of paper or a piece ìyàwó of mi wá paper. bí mi pé And my wife was ẹ̀sẹ̀ àdúrà asking me táwọn kọ yìí ta ló that this fẹ́ prayer point, who will read it àwọn from ilé the òkè wall. ẹni àwọn tó ń kọ ìbàdúrà ò retí ẹni tó máa kà. Those who are writing the prayer request are not expecting someone to ti máa read. wọlé sọ́dọ̀ Ọlọ́run. From that, right from that wall, the prayer will enter to the presence ìgbàlódé of ti máa God. wọlé sọ́dọ̀ ọ̀tá ni wọ́n Right gbé. from that wall, their prayer will enter to the presence of God. Nonsense. níyẹyẹ wọn lọ ń kóòtù
kíní àwọn ọba pé àdúrà àtẹ́bá ti gbà nù lé ìkárí. The king that whatever prayer you offer in this temple. ilé ẹbọ kí ni mo pè é kí ni mo pè é ẹni tí ó ju tẹ́ḿpìlì ń bẹ níhìn. Greater than the temple is here. ta ló ju tẹ́ḿpìlì kí lórúkọ rẹ̀. Greater than that temple, Jesus. ẹni tó ju tẹ́ḿpìlì ló ń gbénu rẹ̀ ń bẹ ó ní mo ti gbé ara mi kalẹ̀ èmi rẹ̀ níwájú rẹ̀. That I am before you. so àwa ọlọ́run ká mú. We are no more seeking. tẹ́ ẹ bá fẹ́ tọ̀ ẹ̀ tọ́ lọ èmi náà You tọ́ can lọ travel. kí mo ní mo ṣe excursion lọ. Just a kind of excursion. kò ṣe pé mo wá ọlọ́run lọ. Not that I'm looking for God. kí mo ní mo lọ just to know the place. mi ò lọ ṣe ìlànà ẹ̀sìn. Not religion. mo ṣe pé mo ní kẹ́ ẹ máa pè mí ní JP. I'm not saying mo you lọ should be referring to me as kí mo ní mo ṣe mo lọ mọ̀lú. just a kind of excursion. títí wọn náà bá fẹ́ mọ̀lú wá owó. If you want to go for excursion as well, it's not a sin. inú ilé la tẹ́ kalẹ̀ ní ọjọ́ mẹ́ta. We were reading some. bí òkè láti rí dísálẹ̀mù káàkiri. òkè ló yí káàkiri lóòótọ́ òkè olífì. It's true. Mountains surround Jerusalem. òkè ló yí ká báyìí. bí òkè láti rí dísálẹ̀mù ká mo lóòótọ́ ni o. As mountains surrounded Jerusalem. And I was remembering those mountains one after the other. So also God surrounded those who fear Him. There is no way enemy can stretch forth His rod. òkè ló yí ìlú ìkálò. Because this city is encompassed with mountains. mo gbé ara mi kalẹ̀. I presented myself. aluduru àtẹwọ́ a máa dún sí i. Jesus you are here kíṣà wa Jesus you are here. Jesus you are here you are here for me. Jesus you are here. Àwọn náà èmi náà rẹ Olúwa síbẹ̀ èmi náà rẹ níwájú rẹ Olúwa níwájú rẹ Olúwa. I am here before you. Ní orúkọ Jésù Olúwa wa ni a gbàdúrà. In Jesus' name our Lord we pray. Alàgbà mi tiẹ̀ ti fẹ́ gbẹ̀kọ́ lọ́wọ́ mi bẹ́ẹ̀ o. Ó ti fẹ́ já ẹ̀kọ́ pa ṣùgbọ́n mi ò ní jẹ́ kó jàgbà. Ẹ jọ̀ọ́ tó bá jẹ́ pé Jerusalem láti máa rí Jésù. Ẹ̀yin mélòó ló lè see Jesus in Jerusalem? How many of us can travel down there? When we went. Nígbà tá a lọ. Each person spent about ₦1 million. Owó tá a ná ó kàn ní díẹ̀ ní mílíọ̀nù kan ni. Owó tá a san kalẹ̀ over 700,000. The advance payment. Ìgbà yẹn la máa mú 50,000. Then. DTA dání owó basic travel allowance kó máa náwó lọ́hùn. Ìyẹn ò sí lára owó 50,000. Hòtẹ́ẹ̀lì àti gbogbo not part of àtọwọ́ ìrìn àjò. Your Tí hotel. gbogbo mọ́tò tó ń gbé wa lọ́hùn àti sanwó rẹ̀. We pay for all the vehicles boarded there, the food and every other thing. Ìgbà tí a ń lọ gan tí. Even while we were Tí going. mo ní pọ̀pọ́ mi máa tẹ̀lé táwọn ní kí pọ̀pọ́ mi tẹ̀lé mi pé wọn ò lè jẹ́ kí dádì wọn nìkan máa lọ. When they said I shouldn't go alone. Wọ́n ní kán kówó yẹ fóun. He said they should give her that money instead of just use it on Pọ̀pọ́ mi excursion. ní kán kówó yẹ fóun. Wọ́n wá sọ fún pé And she a ò was lè fún told ẹ lówó
afẹ́ kó o bá dádì wa lọ àlè jẹ́ kí We dádì can't wa give you the money. We don't only want our father to go alone. kò fi bàtà dán nǹkan táwọn èèyàn ń sọ táwọn kan ń jọjọ ń rìn tó ń sọ pé While they ó were lóun working fẹ́ wà together, ó ní dádì nìkan náà lòun rò pé ó máa lọ and she said ó lóun he ní didn't káwọ́ want fún wa to náwó talk, jẹjẹ nítorí that you should just give her the money to spend the money. shout hallelujah. Okay, hallelujah. ẹni mélòó ló lè lọ Jerusalem. How many people can afford to travel down there? Assume that is the only place you can see Jesus. Olúwa o ṣé o. Just thank God. A ò wá o káàkiri. We are not looking for you elsewhere. Ó wà ń bí láàárọ̀ yìí. You are here this morning. Ó wà ń bí láàárọ̀ yìí. You are here in our midst. Ó wà ń bí láàárọ̀ yìí. You are here in our midst. Ó wà ń bí láàárọ̀ yìí. You are here in Ó wà our ń bí midst. láàárọ̀ yìí. You are here in our midst this morning. Ní orúkọ Jésù, Olúwa wa ni a gbàdúrà. In Jesus' name, our Lord, we pray. Ẹ wo ọmọbìnrin tó kú lọ́dọ̀ Abraham yẹn. Look at that woman. Ó ń sá lọ. Move away from Wọ́n ní Abraham. ìyáálé ẹ̀fọ́ òru ẹ̀mí Running ẹ̀ tó away. lọ girigirigirigiri. He was Bẹ́ẹ̀ni going, áńgẹ́lì Ọlọ́run pàdé lójú. and the angel of God met Agari. her. Hagar. Agari. Hagar. Agari. Hagar. Ìgbà tó sáà máa bá sọ̀rọ̀ tán. Wọ́n ní After ìwọ lóyún. talking with her, Ọlọ́run tó rí and the mi. Holy Spirit was telling Ó her sá that lọ you ní are padà lọ pregnant. tẹríba. And she said, the Lord has Ẹ̀mí seen. mọ́ náà bá àwọn kan sọ̀rọ̀ ẹ̀ tẹríba me. tẹríba. Holy Spirit is talking to Mo ti some people. gbàdúrà yín Just tẹríba bow láàárọ̀ down ìmọ̀ ń and start your gbàdúrà prayer, kọjá. passing through the shore. Tẹ̀rí ẹ̀ bá Ọlọ́run Bow orí mi láàárọ̀ down. yìí. God, you see me. Orí mi láàárọ̀ yìí. God, you see me. Orí mi láàárọ̀ God, yìí. you see me this morning. Jésù Olúwa wa. Jesus' name. Ẹ I jẹ́ will kí n lè pray. tẹ̀síwájú díẹ̀ kékeré. Let me just move. Wọ́n ní àkókò wo rèé? Ẹ má gbàgbé What time is it? I'm available. Ká ẹsẹ̀ yẹn mọ̀mọ́ kí mi tó lọ parí ẹ̀. Òyìnbó yẹn ń sọ̀rọ̀. Have made myself Available. available to those who haven't bothered to ask. I'm available. Pé mo wà lọ́dọ̀ yín. I'm here. Ready Mo wà to be níbí. found. Wàá rí mi. By You will those see who me. have Wàá rí ọwọ́ mi láàárọ̀ You see yìí. my hand. Amen. Wàá rí agbára mi láàárọ̀ See my yìí. power. I kept saying, I'm here. Mo ń pariwo. Mo tún tẹnu Mo ń mọ́. pariwo pé I bí ni mo emphasize wà. that I'm here. Níbi tí méjì àbí mẹ́ta bá ti péjọ Wherever there lórúkọ are mi. 2 or 3 Mo ń pariwo gathering in pé my mo wà ń bí. name, I'm saying I'm with them. So ìdí tí ó fi jí àkókò yìí gan-an That ní is àkókò why ìṣẹ́gun rẹ that nìyí. this is your own Kókó time àkọ́kọ́. of victory. A rí àyè We have access láti rójú bàbá. to see faith. A rí àyè We have access láti rójú Ọlọ́run to tá a see pè. the face of our Access God. to him, to the Father. Aráyè sọ́dọ̀ bàbá wa. Díẹ̀ tó fi jẹ́ pé àkókò ẹ̀ rí. That is why this is your own Òní time. àti sákìrì bàbá You wà need bí. not to run. Bàbá wà bí. The Father is here. Jésù sọ àsọtẹ́lẹ̀ Jesus prophesied nígbà tó ń lọ. while he was going. Ẹ má jẹ́ kí ọkàn yín kí ó. Let not your heart be troubled. Gbọ́ mi o. Listen to Mo ń me. wọnú ẹ̀kọ́ lọ nìyẹn o. Ìjọ́nú orí kẹrìnlá. John chapter 14. Ìdí tó fi ní kọ́kàn òun má dàrú. The reason why he was saying we shouldn't be Mo wà bẹ́ẹ̀ o. troubled. We are still coming there. Èmi ń lọ I'm going sí ọ̀dọ̀ bàbá. to my father. Mo fẹ́ lọ ṣètò àyè sílẹ̀. I want to go and prepare a place for Màá you. wá padà wá. And I will come back or Nítorí return náà, to you. For this Gbogbo ohun reason, tó ń dọkàn yín rú lónìí. all those things Ẹ má that is jẹ́ kí troubling ọkàn yín you, kí ó dà. let not your heart be troubled. Bí ẹ láìsàn, If ẹ you má are jẹ́ sick, kí ọkàn yín kí let ó. not your heart be troubled. Bí ara ni yín, If you are ẹ má jẹ́ afflicted, kí ọkàn yín kí ó. let not your heart be troubled. Bí ẹ níṣẹ́, ẹ má jẹ́ kí Jobless. ọkàn yín kí ó. Let not your heart be Bí ẹ̀jẹ̀ ń troubled. jà lórí rẹ tó fẹ́ wú ọ mọ́lẹ̀, Even if má jẹ́ kí ọkàn rẹ kí Want to ó. ruin you. Let not your heart Bí be òmò tó troubled. lè ṣe ọ́ láyé, Whatever Jésù happens, yanjú ẹ̀ pẹ̀lú ẹ̀ṣẹ̀. Jesus settled everything with Má that jẹ́ kí verse. ọkàn rẹ kí ó. Let not your heart be Mo troubled. fẹ́ ṣètò. I want to make a plan. Ẹsẹ̀ yẹn ní ìtumọ̀ méjì. That Mo verse fẹ́ has two ṣètò meanings.
I want to make bí it. ẹ ṣe máa ráyè rí ojú How bàbá. you will have access to my presence. Yẹn làkọ́kọ́. That is one. Mo fẹ́ ṣètò I want to make bí it. ẹ ṣe máa ráyè rí ojú bàbá. How you will see his face. Èkejì. Secondly, Tẹ́ ẹ bá ti rójú bàbá. when you have Ẹ access to ṣe him, sọ́dọ̀ bàbá níkẹyìn ayé. then you return to him at the end of your Ẹ journey. wá rí lédè sí lọ́dọ̀ rẹ̀. You will have a place to rest. Mi ò fẹ́ At the end kẹ́dùn of your láyé. journey. I don't want you lost in this Má jẹ́ world. kí ọkàn yín kí ó. Let not your heart be troubled. Do not let your heart be troubled. John 14:1-2. Ìwé Jòhánù orí kẹrìnlá ẹsẹ̀ ìkíní Yes. sí kejì. Do not let your heart be troubled, distressed, agitated. Gbogbo gbígbóná ọkàn ara níní ìlà àṣeṣe ẹ má jẹ́ kí ọkàn ní kí ó. Let not your heart be troubled. You believe in and adhere to and trust in. Kódà nígbà tó máa parí ẹ̀kọ́ yẹn dé orí Even kẹrìndínlá at the orí end of kẹrìndínlógún that, mo fẹ́ kó o yín lé bàbá lọ́wọ́ ni. Said I want to hand you over Mo to fẹ́ Father. nígbà tó bá parí ètò After mo ṣe pé finish the plan. mo ṣe pé màá máa bẹ bàbá fún Know that I am begging Father for you. ẹ̀yin fúnra yín á máa bá bàbá You sọ̀rọ̀ yourself, mo you fẹ́ parí ètò. communicate with Father. Let me finish Ìgbà tó there. bá parí ètò kó ṣe pé màá máa bẹ bàbá fún yín. After settling the thing, Ẹ̀yin àti bàbá á máa sọ̀rọ̀ mo fẹ́ kó o you yín be lé lọ́wọ́. communicating together with your Father. I want to hand you over to him. Ìgbà ló sọ pé lọ́jọ́ náà òní lọ́jọ́ náà. When he says Lọ́jọ́ náà in that day, ẹ bèrè today is fún that day. lórúkọ mi You ask bàbá yóò anything in your ṣe. name and God will do it. Amen. That's 23:24 chapter 15. Orí Lọ́jọ́ ń bọ̀ kẹrìndínlógún mú lọ báyìí ẹsẹ̀ ìkẹtàlélógún sí Ìbànújẹ́ kẹrìnlélógún. bá yín báyìí Jésù fẹ́ kú. Today Tó ń ṣàánú Jésù you are má ṣàánú troubled. Jésù. Those who are Ọjọ́ rere mi ló dé. my own good Bàbá mi máa halẹ̀ mọ́ mi mọ́. Ariwo lásán ló ń pa kiri. Mo fọwọ́ sọ̀yà nínú Jésù. Ọjọ́ búburú. Ẹni tó gbé ọjọ́ búburú lọ. Nípa kí Nípa ẹsẹ̀ máa jẹ mọ́. Mo ń pariwo wípé ọjọ́ búburú ti lára èmi. Don't worry your mind. Má yọ ara rẹ lẹ́nu. Stop being disturbed. Ìwọ dídàmú. Wàá rójú Ọlọ́run láàárọ̀. You will see the face of God this morning. Àdúrà rẹ̀ á gbà láàárọ̀. Prayer will be answered. Òkè yẹn á di pẹ̀tẹ́lẹ̀ That láàárọ̀. mountain will become a Amen. plain. Ìwà àti bàbá àjọjọ sọ̀rọ̀. But you and God, you communicate together. Ó ń ka bẹ́ẹ̀lì ní ìjọ náà. bẹ́ẹ̀ bí mi léèrè ohunkóhun. Ó ti bọ́ sí 16 nìyẹn. Ẹ̀ní bí mi léèrè. lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín. Bẹ́ẹ̀ni. ohunkóhun tí ẹ̀yin bá béèrè lọ́wọ́ bàbá ní Èmi orúkọ àti mi. bàbá lá máa sọ̀rọ̀. òun ò fi fún yín. Ẹ̀yin ìjà àti máa wá mi. Orúkọ mi lẹ́ẹ̀kan máa lò. You only use Bàbá your mi faith. àti bàbá ni mo kó yín lé I lọ́wọ́. handed you over to Father. I To the assure Father. you. To the Father. I assure you. Most solemnly I tell you that my Father will grant you whatever you ask Whatever. in my name. In my name. As presenting all that I am. títí di ìsinsìnyí ẹ kò tí ì béèrè ohunkóhun lé orúkọ mi. Up to this time you have not asked a single thing in my name. ẹ béèrè ẹ ó sì rí gbà. Ó ti tó. Ask. Tó ìsọtẹ́lẹ̀ yẹn. That prophecy. Òun ló wá ní ìmúṣẹ. Now, Báwo ló ṣe kàn to ọ́? fulfillment. How are you concerned? Báwo ló ṣe kàn ọ́? How are you now concerned? Róòmù orí ìkarùn-ún. Romans chapter 5. Bó ṣe kàn ọ́ láàárọ̀ yìí ni. This is how. Bóò ní ìsọtẹ́lẹ̀ yìí ṣe máa ṣẹ mọ́ ọ How lára. will this prophecy Róòmù come orí to pass ìkarùn-ún. on you? Ẹsẹ̀ ìkíní sí ìkejì. Romans 5. ǹjẹ́ bí Jẹ́ a kí ti ìsọtẹ́lẹ̀ yẹn ṣẹ mọ́ ọ lára Let o. the prophecy come to Bíbélì. pass. ǹjẹ́ bí a sì ń dá wa láre nípa ìgbàgbọ́. Number one. Therefore, since we are justified, acquitted, Tí ẹ bá wá gba Jésù gbọ́. When you not believe Tí ẹ in gbà Christ, pé ẹ ò lè rárá yín and lọ́wọ́. if you believe, you can't help Ẹ ò yourself. lè dáborí You ẹ̀ṣẹ̀. cannot overcome sin. Ẹ ò lè dábàrá alone. yín lọ́wọ́ You àgbèrè. cannot deliver O yourself ò from lè gbára ẹ fornication. kó o má ṣe pè. You cannot do O ò lè without ṣe kó o má cursing. bínú. You cannot do O ò without lè ṣe angry. kó o má ronú ibi. You cannot do O lè without má evil jà. thought. You cannot but fight. Torí ẹ̀dá ni ẹ̀ṣẹ̀. Because sin itself is a Tó bá sọ nature. pé mo máa tíra kí n mọ̀ ṣe pè You lọ́dún will say ìṣòro you will mẹ́fà. try not to cause this year. Ẹ̀dá You are deceiving ẹ́ńjìnì yourself. èpè wà lókù The rẹ̀. engine of sin is within Ẹ́ńjìnì you. ìjà bó ló wà. Engine of fighting reside in Yóò. you. Ẹ́ńjìnì kórìíra bó ló wà. The engine of hatred Ẹ́ńjìnì resided kó máa rojú reside in ẹlẹ́jọ́ you. bó ló wà. The engine of backbiting. Ẹ́ńjìnì tó fi ń mú yàn lọ́ta bó The ló wà. engine to withstand is
in you. O dẹ̀ lè dára rẹ̀ gbà. And you can't deliver yourself. Ẹ́ńjìnì yẹn ló dẹ̀ máa pa ọ́. And that engine. Tí a bá gbọ́ lọ́wọ́ ẹ́ńjìnì yẹn wà fún ọ̀run wà pa ọ́ pátápátá. Ẹ́ńjìnì ni. It's an engine. Ẹ́ńjìnì ni. Engine. Tó wọ́n láwọn oníṣègùn. When you see a smoker. Tó bá mú tó bá ti mọ lára. Béèyàn bó bá lóhùn ní mọ́mọ́. Bó bá mú lọ lọ́dẹ̀ tó bá gbóòórùn. He promised you not to smoke again. If he's passing by a smoker, he will be trying to perceive the smoke. Because he can't deliver himself, the engine is within him. Gbogbo àwọn tó mú gógóró dáadáa. Those drunkards. Tó mú gbó dáadáa. That smoke kàámù dáadáa. Àwọn tí àgbèrè ti wọ̀ lásán. Those whom fornication tó jẹ́ pé become their norm. lóbìnrin àwọn kan wà tó jẹ́ pé wọn ò lè ṣe. Women they can't do without it. Gba wà lọ́dọ̀ ọmọ àkàmìlà mu àbúrò mi kan mú. While we were still young, I was trying to help a particular young brother. He said, brother, said, I'm trying. It's not mine. I only love to do it. And I was a young man, many years old. I said, this thing will ruin you. And he said, it's not my fault. I handed that over to Jesus. You tell Jesus that I can't deliver myself. If you don't say it, trust in God like that, you can't be free. You can't be free. Gbogbo ìwà ìbàjẹ́ ayé wa. All the corruptions gbogbo ẹ̀ ń jìnnì nínú ayé wa tó so wá dẹni ìpa. All those engines that turn us to be a ruin people. Wá sọ̀dọ̀ Jésù pé the day you come to Jesus mi ò lè rárá mi lọ́wọ́. That I cannot help myself. Kí ni mo pè? That I can't help myself. Tó bá dẹ̀ ti pé tó sọ, ó lè purọ́ fún mi. You may lie to me. Don't lie to God. Declare your identity. You know, we all love that women of John chapter 8. The meaning of our bowing down is that it is my fault. We love that tree on the cross. We are in sin. I'm guilty. I'm guilty. You are faithful. This is the reward of our sin. But instead of that, we be wishing something. Pointing, accusing finger. It was a woman that enticed me. Didn't Joseph run away? Didn't he run? The door was even shut. And the woman remained named. He held on to him. He held on to him. I caught you today. He escaped. He removed the garment and ran away. That person, you can as well receive such help. Somebody calls you. If we want to judge, he can do it. That is not my fault. You can say it's not his fault. The woman calls him. He's devilish. He's from atmosphere. He's an imp. He's an imp. And he ruined the life of that boy. But Joseph said, it is my fault. God help me. I want to be free from this shame. Make the way for me. Open the way for me. I want to come out. That is the struggle then. Make the way for me. I want to escape. And God gave us the wisdom. We gave him the wisdom. And he escaped. This boy escaped. I will catch you. I, he owe me.
o dẹ̀ tẹ́ mi o tẹ́ mi. You just useless me like ordinary slave. ẹrú lásán lásán. tó bá ti ṣe fẹ́ Ọlọ́run ẹni tó bá lóun á ṣe fún ọ ó ṣe fún ara rẹ̀. If you are doing the will of God, anyone that want to deal with you will deal with himself. mo ló ṣe. He will deal with himself. Ṣé ohun tó ṣe fún ọ gangan ni. What he will ó máa do gbé to ọ you débi ayọ̀ will rẹ. lead you to your place of joy. So gbogbo ẹni tí ò lè rárá rẹ̀ lọ́wọ́. All those who couldn't help themselves. tó bá ti wá pé mi ò lè dá ṣe. Come that I can't handle this. mi ò lè dá ṣe. I can't handle it. Jésù ràn mí lọ́wọ́. Jesus help me. lànà fún mi. Make a way for me. Bíbélì ló sọ bẹ́ẹ̀. According ó to the ní kò Bible, sí ìdánwò kan. there is no temptation tó dé bá yín. that came upon you ó máa ń mọ or come upon níwọ̀n you. bá. They are limited. Ọlọ́run máa ń lànà àbáyọ. God will make a way àwa of ni òun mọ̀ bá a ṣe yọ. Only we may not know Olúwa how mi to ò lè stay. yọra mi. Tell yourself, Olúwa God kó cannot mi escape. yọ. Lord, lead me out. ìjà rẹ nìkan bẹ́ẹ̀. Can we see tí ò lè someone dára like rẹ̀ gbà that who láàárọ̀. cannot deliver himself? tó ń bá ẹran ara jìjà kan. He is struggling with tó ń flesh, bá ìṣẹ́ jìjà kan. struggling with tó ń bá àgbèrè sin, jìjà kan. struggling with tó ń bá fornication, sìgá jìjà kan. struggling with tó ń bá cigarettes, igbó jìjà kan. struggling with tó ń bá hell, ògógóró jìjà kan. struggling with tó ń bá alcohol, ẹ̀mí ìjà jìjà kan. struggling o lè mọ ṣépè. with spirit of o power. lè mọ You bínú. cannot o ṣáà pé you cannot wọ́n ní do onífẹ́ that o ṣáà ń kó angry. ìta ẹnìyẹn ṣáá. You hate someone, o lè gbára you rẹ̀. can't deliver tó o yourself. bá dẹ̀ bèbè fọlọ́run wà á parun. And if you don't allow God, ó ṣẹ̀mí ni mo gbọ́dọ̀ ṣe fún He offended me. I must èṣù deal with it. ló ń fọ̀ yẹn nínú. Satan is Ẹ̀mí saying ìparun that ló ní kó within ṣe you. fún yín. That spirit of destruction is saying bí you should deal Ọlọ́run with nìkan it. Ọlọ́run ní kéèyàn gbàjà ara rẹ̀. That God said we Ọlọ́run should avenge ló ń of kọ́ ourselves. ẹlẹ́kọ̀ọ́ yẹn. It's not God. It's Satan that is teaching mi ò you. lè rárá mi lọ́wọ́. I can't help myself. Ìjà rẹ̀ nìkan. Can we see anyone? Ìdí lórí ẹsẹ̀. Rise up on your feet. Mi ò lè rárá mi lọ́wọ́. I can't help myself. Mi ò lè rárá mi lọ́wọ́. I cannot help Mo fẹ́ myself. bọ́. I want to be free. Mo fẹ́ bọ́. I want to be free. Mo fẹ́ bọ́. I want to be free. Lórúkọ Jésù lẹ́nu. God, in the name of Jesus Christ. Mi ò lè dára mi gbà. I cannot deliver myself. Mi ò lè dára mi gbà. I can't deliver Mi ò myself. lè dára mi gbà. I can't deliver myself. Ràn mí lọ́wọ́. Help me Má jẹ́ ń parun. not to be Má jẹ́ ń destroyed. parun bàbá. Help me not to be Náwó destroyed. àánú rẹ sí mi. Strength for your Mú mercy mi to help. jáde láàárọ̀ yìí. Bring me out this morning Nítorí orúkọ rẹ. for your name's sake. Mi ò lè ran ara mi I lọ́wọ́. can't help myself. Èmi gan mọ̀ pé mo weak. I know I'm weak. Torí orúkọ Jésù torí ẹ̀jẹ̀ rẹ̀. For the name of Jesus, because of His name, Ní because of His orúkọ blood. Jésù ni mo gba àdúrà. In Jesus' Mo name. gba orúkọ rẹ gbọ́. I believe in your name. Mo gba ẹ̀jẹ̀ rẹ I gbọ́. believe in your blood. Ó máa ń yọ ni. You can Ó deliver máa ń one. gbá ni. You can save. Fi ọwọ́ rẹ kó mi yọ láàárọ̀ yìí wí bẹ́ẹ̀. Save Fi me ọwọ́ rẹ this kó mi morning. yọ. Yọ Save mi me with your pátápátá. powerful hand this morning. Kò sọ mí dòmìnira. And set me free. Sọ mí dòmìnira. Set me free. Sọ mí dòmìnira. Set me free. Torí ò wà níbí láàárọ̀ Because yìí. you are here Ó this ń gba morning. bí kọjá You are láàárọ̀ yìí. passing by this Kó mi morning. yọ pátápátá. Deliver me totally. Ní orúkọ Jésù, Olúwa wa ni mo gba In àdúrà. Jesus' name our Lord we pray. Bí ẹ ṣe jẹ́wọ́, As you confess, so shall it be. agbára Ọlọ́run kó kó yín yọ Let the láàárọ̀. power of God deliver you. Kọ́lẹ̀ yẹn kó ṣẹ mọ́ yín lára. That document be fulfilled in your Níwájú life. Ọlọ́run, a rí yín láìlẹ́sẹ̀ láàárọ̀ yìí. God see you sinless. Lọ́dọ̀ Ọlọ́run ẹ jẹ̀bi. In the presence of God, you are not Ní orúkọ guilty. Jésù ẹ ò jẹ̀bi. You are not guilty. In the Ẹ̀mí name of òmìnira Jesus. kó bà lé yín láàárọ̀ Let the yìí. spirit of freedom come upon Jésù you. gba àdúrà. In Jesus' name we pray. Jókòó. Sit down. Ẹsẹ̀ yẹn ni mo fẹ́ túmọ̀ dáadáa. That verse I Torí want to give ibi you tí ẹsẹ̀ pé Olúwa wà ń bí. that God Bí aráyè lọ́dọ̀ bàbá. that we have Ibi access tó to ti kàn wá rè This is where you ẹ̀ka are- Róòmù we ní are karùn-ún concerned. Romans Bíbélì chapter five. sọ̀rọ̀. ǹjẹ́ bí a sì ti ń dá wa láre nípa ìgbàgbọ́ Bẹ́ẹ̀ni, àwa ní àlàáfíà lọ́dọ̀ Ọlọ́run bẹ́ẹ̀ni, nípa Olúwa wa Jésù Kristi. ó ti tó. Ṣé ẹ rí bí ẹ ṣe pinnu níwájú Ọlọ́run yẹn pé ẹ lè ra ní lọ́wọ́ yẹn? You've decided before God that you can't help yourself. Sọ̀yìnbó yẹn sí mi. Sọ̀yìnbó yẹn sí mi. Therefore, Yes. since we are justified Lọ́dọ̀ Ọlọ́run, as In the presence of God, àkáǹtì ẹ̀ṣẹ̀ rẹ ó parẹ́ the láàárọ̀. account of sin is cleared off. Tí mo ló ṣe.
lọ́dọ̀ Ọlọ́run o lẹ́jọ́ jẹ́. You have no case to answer. lẹ́jọ́ jẹ́ lọ́dọ̀ Ọlọ́run. I have no case to answer for you. You are not judging me. I have no case to answer. The blood of Jesus cleans my sin. The blood of Jesus delivers me totally. I'm not guilty before you. Shout hallelujah. Hallelujah. Ó nítorí Ọlọ́run ló ṣe yẹn. Because God did it. Nísìnyí ẹ ti ní àlàáfíà lọ́dọ̀ Ọlọ́run. Now you have peace. Èdè Jésù yẹn ṣe for him. That language of peace has come to pass. The peace be unto you this morning. Gbogbo nínú ọkàn rẹ báyìí máa wí bẹ́ẹ̀ kálàáfíà kó jọba. Let peace reign in my heart. Kí àlàáfíà kó jọba. Let peace reign in my heart. Let peace reign in my heart. Kí n máa fi gboyà bá bàbá sọ̀rọ̀. For me to speak with God before you. Let peace reign. Kí àlàáfíà kó jọba. Let peace reign in my heart. In the name of Jesus. Ní orúkọ Jésù. In the name of Jesus. Ní orúkọ Jésù. Jésù Olúwa wa. Ìtumọ̀ rẹ̀ nìyí. Bí Ọlọ́run ṣe dá yín láti yẹn tẹ́ ẹ fi bọ́lọ́run sọ̀rọ̀ yẹn. You are being justified by God. Ọkàn yín á balẹ̀ báyìí. Your heart will be settled. Bẹ́ẹ̀ gbà tí Jésù sọ̀kalẹ̀ sáà náà ọmọdé. Just like when Jesus descended to the midst of the disciples and he said, we have the peace of reconciliation to hold and to enjoy. Ọkàn ẹ balẹ̀ pé bàbá ti ṣàánú fún mi. You are settled that God, He had mercy upon me, sins no more upon my name. I become the household of God. I become the household of God. I receive help. I receive help. I have received help. God is pleased. Hallelujah. Hallelujah. Bí ó ṣe kàn wá nìyẹn òbí Jésù kó wa lé Ọlọ́run lọ́wọ́ ni. That was how we were concerned, how God handed us over to Jesus. Ọkàn rẹ balẹ̀. O lè sọ pé bàbá mi ti ń bẹ ní. You can now say, my Father which is in heaven. Àlàáfíà jọba. Peace will reign. Olóò jọba. Peace will reign. Ó wá kó èdè tí mo fẹ́ lò. Ó yá. Mi ò fẹ́ yà sí gbósìkì. Ó kò tí ì tán. We have the peace of reconciliation to hold and to enjoy peace with God through our Lord Jesus Christ, the Messiah. Through Him, also we have our access, entrance. Ọ̀kàrí nípasẹ̀ rẹ̀, àwa rí àyè sí ọ̀dọ̀ bàbá. A rí àyè sí ọ̀dọ̀. Have access to our Father. Tani ọ̀dọ̀ tani a rí àyè sí o. Ọ̀dọ̀ bàbá. Bó ṣe kàn án nìyí. Tí a bá yọwọ́ ẹ̀ṣẹ̀, o lè pe Ọlọ́run ní bàbá rẹ. You can call God your Father. Tí o bá lálàáfíà tọkàn rẹ̀ bá balẹ̀ pé bàbá yìí bàbá dáadáa ni. O lè ráyè fọ́lọ́ rẹ̀ lẹ́kọ̀ọ́ àti. God is a good God. You can't have access to Him. Ẹ̀ṣẹ̀ ló ń tilẹ̀kùn. It is sin that normally shuts door. Ṣùgbọ́n a ti mú ẹ̀ṣẹ̀ kúrò. For sin has been removed. Lẹ́jọ́ jẹ́. You have no case to answer. Mi ò lẹ́jọ́ jẹ́. Tell yourself, I have no case to answer. Mo ṣe fi ń gbàdúrà rẹ ni o. That is how bàbá ìwọ ló ṣètò yẹn mi ò lẹ́jọ́ jẹ́. It's your plan, O God. Nígbà tí mi ò ti lẹ́jọ́ jẹ́. Since I have no case to answer, who will accuse me? Nítorí náà mo ráyè sọ́dọ̀ rẹ. I have access to you. Bàbá mi ti ń bẹ ní. My Father which is in heaven. Shout hallelujah. Ẹ ké hallelujah. Shout hallelujah. Ẹ ké hallelujah. Bó ṣe kàn wá nìyẹn o. That is how we understand. Mo ní sọ yí ọ dáadáa. Do we understand? Mo ní sọ yí ọ dáadáa. Do we understand? Mo ní sọ yí ọ dáadáa. Do you fully understand now? Hébérù. The book of Hebrews. Orí kẹwàá. Chapter 10. Torí foundation nìyẹn bí mo bá pẹ́ níbẹ̀. That is. Yòókù á máa rọrùn. Ẹsẹ̀ kọkàndínlógún. Sí ẹsẹ̀ ìkejìlélógún. Ará. Therefore, brethren. Ǹjẹ́ bí a ti ní ìgboyà láti wọ inú ibi mímọ́ nípasẹ̀ ìjẹ́ Jésù? Since we have full freedom and confidence to enter. Kí ló fún wa láàyè láti dọ̀dọ̀ Ọlọ́run? What gave us access to the presence of God? Kí ni o? Ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀jẹ̀ tó wẹ ẹ̀ṣẹ̀ wa nù. Lord that cleans our sins. Ẹ̀jẹ̀ Jésù wíbẹ̀ lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀jẹ̀ Jésù. So o lè wọ iwájú Olúwa báyìí. You can go to the presence of God now. Kọ́rìntì kìíní. 1 Corinthians. Orí ìkẹta. Chapter 3. Ẹsẹ̀ ìkejìdínlógún. Verse 18.
Kọ́ríńtì kìíní. 1 Corinthians. Yes. Chapter 3 kí ẹnikẹ́ni má ṣe tan ara Sorry, rẹ̀ jẹ. sorry. 2 Corinthians. Kọ́ríńtì kejì. Chapter 3. Orí kẹta. Ẹ̀kọ́ tó gùn ní ṣùgbọ́n mo fẹ́ yá ẹsẹ̀ ló ń bẹ̀ ni. Long sermon. 18. Ẹsẹ̀ ṣùgbọ́n gbogbo wa ń kejìdínlógún. wo ògo Olúwa láìsí ìbòjú. Nísìnyí. all of Now. us. Gbogbo àwa tó ti gba Jésù. All Àwa ń rí ògo Olúwa láìsí kí ni mo pé o. we now láìsí see ìbòjú. glory of God without veil. bí ẹni pé nínú àwòjíji. Bẹ́ẹ̀ni. a sì ń pawádà sí àwòrán. Ọlọ́run á wá máa yí ayé rẹ padà. God Gbogbo is ibi coming our ìbàjẹ́ life. ayé rẹ nísìnyí. Ẹ ti rí àjùsọ́dọ̀ ọba bá. Now O you lè are lójú perfect Olúwa God. báyìí. You can see the face of Tó bá God ti ń now. wojú Olúwa lójoojúmọ́. Seeking the face Gbogbo ohun of tó God kú nínú daily. ayé yóò yí padà. All those evil things in your life will be changed or Ìbànújẹ́ transformed. á di ayọ̀. Sorrow Ẹkún will rẹ transform to á joy. bẹ̀rí. Your weeping will transform to A máa yí ọ padà. loving. Títí wàá fi jọ Jésù. Transform till you resemble Christ. Jésù ti ṣàṣeyọrí lórí ìlú. Jesus overcame on that. Tó o nílò ọjọ́ náà. Today is the Tó o day rí àyè sí ọ̀dọ̀ that you ọba. have access to His presence. Tó o lè pe Ọlọ́run ní You can bàbá. call Him your Father. O lè pe Ọlọ́run ní You bàbá. can call God your Father. Nípa ẹ̀jẹ̀ Jésù ò lè sá bàlàbàlà. Mo dé ò bàbá. Jesus, Mo dé ò you can bàbá. run to Mo Him. dé ò You bàbá. can run to Him that here am I, O Ọjọ́ God. náà rí. Today is the day. Shout hallelujah. Eke hallelujah. Shout hallelujah. Eke hallelujah. hallelujah. Shout hallelujah. hallelujah. Shout hallelujah. hallelujah. Jẹ́ ń lo kókó yìí. We use this point. Ìdí ẹ̀ nìyí. This is why Ògiri ìkélé ní ti wó. the wall of partition is Ohun falling. tó dí wa mọ́lé. That thing that Tí ò lè blocks jẹ́ us, kọ́ ọmọ ènìyàn. Tó jẹ́ That pé prevents Jerusalem nìkan man, lọ Ọlọ́run wà. that make them think God is only in Nígbà àwọn tó Jerusalem. pẹ́ sílẹ̀ kí mo fẹ́ fẹsẹ̀ rẹ̀. What we are thanking God for the other time. That's what Torí I ẹ̀ want ló wọ̀ to fún establish. Jerusalem. Because you don't have money to Tẹ́ travel bá to dẹ̀ máa lọ Jerusalem. Jerusalem ẹ̀ ní lọ lọ́wọ́ òfo. If you will go to Jerusalem, you will not go empty-handed. You Ẹ will mú go ọ̀dọ́ there àgùntàn. with gold. Ẹ ṣe ẹ̀ lè rí ojú Olúwa gan. You cannot even see the Ilẹ̀ máa face of di God. ẹsẹ̀ àlùfáà kan mú. You will hold on to the feet of a priest. Ìjọta àlùfáà yẹn bá ti ráàyè déwájú The Olúwa. day that priest have Àwa access to God, sọ̀kalẹ̀, àwa sùn èlé yín then he lẹ́yìn. will come down to bless you. Ẹ̀wá rẹ̀ ẹ̀rọ Ọlọ́run ẹ̀dẹ̀ ẹ̀rọ You will now Ọlọ́run. say you see God and you Ṣùgbọ́n will not see Him. ohun tó dènà mọ́ wa. But those things Tó fi that di pé block ká máa us wá Ọlọ́run ká yẹn. make us turn us to Ògiri ìkélé ní wó. that wall of partition is falling. Matthew 27. We Matthew Fúlàní verse 51. ẹsẹ̀ Ìyẹn ṣẹlẹ̀ pẹ̀lú ikú Jésù. That one Bíbélì happened with the death sọ̀rọ̀. of Jesus. Matthew 27. Ìwé Matthew orí kẹtàdínlọ́gbọ̀n. 56. Jésù sì tún kígbe Ó sí kígbe. òun Ìwé rárá. àádọ́ta Yes. sí ìkọkànléláàádọ́ta. ó jọ̀wọ́ ẹ̀mí rẹ̀ lọ́wọ́. Ẹ̀hẹ́n. wò ó Wo. aṣọ ìkélé tẹ́ḿpìlì sì ya sí méjì Kí náà ló yà? láti òkè dé ìsàlẹ̀. Kí náà ló yà? Veil of the temple. Kí náà ló yà? The veil of the temple. Bó ṣe kégbe yẹn. As he Nǹkan cried. tí gbé yẹn ṣe. What that cried did. Bó ṣe kégbe lé òun rárá. Cried loudly. Jòhánù John. orí ìkọkàndínlógún John 19. ẹsẹ̀ ọgbọ̀n. Verse 30. Jòhánù John. orí nítorí náà John 19. nígbà tí Verse Jésù ti 30. gba ọtí kan náà yes. ó wí pé ó parí. Ó kégbe pé ó parí. And he shouted, ó sì "It tẹ is orí rẹ̀ bá finished. ó jọ̀wọ́ ẹ̀mí Ó rẹ̀ parí. lọ́wọ́. It is finished." Ó wá jọ̀wọ́ ẹ̀mí rẹ̀ lọ́wọ́. Surrender. Kí ló is parí? finished. What is Kí ló it that parí? ended? What is Ẹ sọ it bí ẹ̀ ń bẹ̀. that ended? Tó o bá gbà pẹ̀lú Jésù. If you agree with Gbogbo him, tí Jésù ló parí. all that Jesus Nínú ayé ẹ̀ láàárọ̀ finished, yóò parí. they will finish your life this Amen. morning. Hébérù Hebrew orí ìkẹwàá chapter 10. ẹsẹ̀ ìkeje Chapter 10 verse 7. nígbà náà ìkẹsàn. ni mo wí pé Yes. kíyèsí Yes. nínú ìwé kíkà nì ní agbé kọ nípa ti èmi Ẹ̀hẹ́n. mo dé láti ṣe ìfẹ́ rẹ̀ Máa kà lọ Ọlọ́run títí dé ẹsẹ̀ ìkẹsàn. nígbà tí ó wí ní ìṣáájú pé Bẹ́ẹ̀ni. ìwọ kò fẹ́ ẹbọ àti ọrẹ Ẹ̀hẹ́n. àti ẹbọ sísun àti ẹbọ fún ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ ni ìwọ kò ní dídùn sí wọn àwọn èyí tí à ń rú gẹ́gẹ́ bí òfin. Mo ń bọ̀ lórí yẹn tó bá yá. Yes. nígbà náà ni ó wí pé kíyèsí mo dé láti ṣe ìfẹ́ rẹ̀ Ọlọ́run Èdè kan wà tí mo fẹ́ gbọ́. ó mú ti ìṣáájú kúrò kí
kí ó lè fi ìdí èkejì múlẹ̀. gbogbo ẹni bá ti ní mo dé láàárọ̀ yìí síwájú ìfọwọ́ra ìṣẹ̀lẹ̀ ẹgbẹ́ nígbà ògiri nígbà tí Jésù ní ó parí ògiri ìpele wo bó ṣe ní ó parí yẹn end of the old order. òpin gbogbo ìlànà ó kù ti ìṣáájú ó lè fi ìdí èkejì and establish the second. gbogbo ti ṣáájú tó jẹ́ ti òfin. That is of the law. gbogbo ti ṣáájú. All former things. tó ṣẹnu Ádámù wá. Is of the Adam. Is from Adam. eléyìí tó mú ìnira wá. All that brought about affliction, brought about sickness, brought about barrenness, brought about death, brought about trouble. gbogbo ti ṣáájú parí. All the former things ended. wíbẹ̀ ó parí. It is finished. ó parí. It is finished. gbogbo ìrìn àjò ìṣáájú tó all the former journey. láti inú ìyá rẹ. from my gbogbo ẹkún tó fún dòní. all the ó parí. way to today. wíbẹ̀ Jésù ni ó parí. Jesus said it is finished. ẹkún mi parí. my weeping finished. ẹkún mi parí. my weeping finished. ẹkún mi parí. Rise up your àìsàn mi parí. my sickness. ìnira mi parí lórúkọ Jésù. my affliction is finished. ìnira mi parí. my affliction is finished. àìníṣẹ́ mi parí. joblessness is ìbànújẹ́ mi finished. parí. sorrow is finished. wàhálà mi parí. troubles is finished. ìwọ ló ń parí o. you said it is finished. ìwọ ló ń parí o. you said it is finished. èdè rẹ ni kó parí o. the language is it is èdè rẹ ni finished. kó parí mo dẹ̀ the language is it is finished. ìṣáájú nìyẹn o. that is the former thing. ìṣáájú nìyẹn o. those are the former things. ẹkún ìṣáájú kó lọ. the weeping of the wàhálà ìṣáájú kó lọ. the trouble of the former. èpè ìṣáájú kó lọ. the former curses. ní orúkọ Jésù ni mo gba àdúrà. In Jesus' pé name. Olúwa láàárọ̀ yìí fi ìdí ohun tuntun múlẹ̀. Establish new thing in my life. fi ìdí ohun tuntun múlẹ̀ nínú ayé. Establish new thing bó o ṣe ló in my parí life. nìyẹn. As you said ó mú ti ìṣáájú kúrò. He removed the ó former lè thing fìdí èkejì to múlẹ̀. establish the second. fìdí ohun tuntun múlẹ̀. Establish new thing In the name in my of life. Ní In orúkọ the name Jésù. of Jesus. Ní orúkọ Jésù. ní orúkọ Jésù ni mo gba àdúrà. In Jesus' name we I pray. say it the end of the old order. Mo ní òpin ìlànà tàtijọ́. burúkú ìṣáájú kó parẹ́ la. Bad law. gbogbo àrùn tí ẹ jogún láti inú ìyá. All inherited lórúkọ Jésù sicknesses. kó dé bá láàárọ̀. Let an come upon them. àwọn wàhálà tó ti ń bá yí bọ̀ Trouble you bring. lórúkọ Jésù tó parí. Let an end come unto them this morning. Ìdí ọ̀nà ọ̀tún láàárọ̀ yìí. A new way Bí this morning. ìkejì múlẹ̀. Establish new thing this morning. Ètò ìgbàlà kó ṣẹlẹ̀. Time of salvation should happen. Ìròyìn ayọ̀ kó máa bá yín látọ̀. Good news to accompany us. Ìdí ìtura kó fàṣẹ múlẹ̀ ẹnu ayé. Establish comfort in our lives. Gbogbo ohun tuntun gbogbo tí a gbé sínú ètò tó. Oh, all new Láti things àárọ̀ that yìí kó are máa bá embedded yín in those new plans. Let them be our companion this Àtijọ́ kó morning. kọjá lọ. Oh, pass away. Àtijọ́ kó kọjá lọ. Pass Èdè away. wọn Jésù lò ní agbámú. The language we use Mo ló to parí. handle it. We Ó hold mú it. ti ìṣáájú He said kúrò. it's finished. Gbogbo ìṣáájú Taking away the orí former. gbogbo ìṣáájú wàhálà. The Gbogbo former ìṣáájú problem, ẹ̀ṣẹ̀. the Gbogbo former ìṣáájú ìnira. the former Gbogbo affliction, ìṣáájú àìlọ́kọ. the former Gbogbo ìṣáájú of ìnira. loneliness, Lórúkọ Jésù kó former máa of parí affliction. láàárọ̀ yìí. Let them come unto them in Jesus' name. Ohun tuntun kó bẹ̀rẹ̀. Let new things start. Ìlera kó bẹ̀rẹ̀. New health, Lórúkọ Jésù ìtẹ̀síwájú kó bẹ̀rẹ̀. new progress, Lórúkọ Jésù ayọ̀ kó bẹ̀rẹ̀. new joy in the name of Jesus. Lórúkọ Jésù mo gbàdúrà. In Jesus' name, our Lord, we pray. Jókòó. Sit down. Ìdí tó fi jọ́jọ́ òní là ń wò láàárọ̀ yìí. Why is it today? That is what we are considering. Àti ráyè sọ́dọ̀ ọba. We have access to His presence. The end of the old order. Òpin tí Máa ìlànà tẹnu wọn lọ́sọ̀ tàtijọ́. lóru. Emphasize on it. Ohun àtijọ́ lọ. Day and night. That Lord. all things are Oh, over. Lord. They are over. Kí mo ló ṣe? They are all over. Mi ò ní fa gbogbo ẹ̀gùn. Díẹ̀díẹ̀ ni màá mú. I will now But kẹ́mọ̀. extend there Kì í ṣàkókò tó jẹ́ for you pé to know. lónìí báyìí àti lólórí àlùfáà mi. We have Níbi mímọ́. an Mo ṣe high pé ká máa lọ priest. sínú tẹ́pìlì We don't Jerusalem. need to go to temple in Jerusalem. Ògiri yẹn ti wó. That wall of partition, Ògiri tó ń jẹ́ kálùfáà nìkan rọ́ lọ́rùn. the partition that make the Kẹ́rù priest tán ló alone yà in the yẹn face of àkọ́kọ́ God. wà báyìí. There is a particular Àlùfáà way. nìkan ló máa ń lọ sí It's ilé. only the priest that can go Tó bá to the dẹ̀ holy ti ń place lọ. while going. Ó máa rúbọ méjì.
offer to sacrifice. Kí mo ló máa ṣe? He will have to offer to sacrifice. Lẹ́yìn ẹbọ méjì yẹn. After that to sacrifice. Ó máa lọ tìbẹ̀rù. Then he will even be going there fearfully. Even the entire member of the congregation will bow down. It's a day of weeping, a day of sorrow. They don't normally eat that day. It's a day of bitterness for them. A pa ẹran kan fún ara rẹ̀. Slaughter a cow for himself. A pa ìkan fún gbogbo ìjọ. And another one for the whole congregation. He will take the bowl of the blood. Àwa máa lọ. Bí a ti kà nínú ìwé ìtàn. As we read in this, as we read it in history. Torí ẹni tó bá ti wọbẹ̀. Once we enter into that place, nobody can enter the place. Ẹni bá wọbẹ̀ ikú ló máa kú. Anyone that enter that place beside the high priest will die. Tó bá ti lọ ṣàwòrò wà lẹ́sẹ̀. There is a chain in his leg. Wọ́n á so okùn mọ́. They will chain it. Agolo tó wà lára aṣọ àlùfáà yẹn tó bá ti lọ. And that. A máa lọ bẹ̀. Something like bell in the hem of his garment. When get to the holy holy, he will pour the blood in the feet of God. He will first of all sacrifice for himself. Then that of general blood. If God rejected that sacrifice. When they discover it's not shaking the leg, they couldn't hear the sound of that bell. The chain is the remnant of that chain outside we used to draw him out of that place. Then sorrow will come upon them because their prayer is not answered. The prayer is not answered for that year. When they are expecting to come out, they will shake the chain. If he responded, then he's still alive. When Zechariah entered into the place, he was offering. He left everything accordingly. And he returned back. He was happy. And when he got to their presence, he couldn't talk again. He was only gesticulating. This is so tough. This year. He came out, but remained dumb. He couldn't bless them. He couldn't bless them. The beginning of the end. Ìbẹ̀rẹ̀ òpin. Bẹ́ẹ̀ni Ọlọ́run fi lọ́lẹ̀ pé òpin dé bá ti àtijọ́. Establish that the end has come to the former thing. Kí májẹ̀mú àtijọ́ kó yádi. End to the old testament. Let them become dumb. Gbogbo ohun tó ti ń sọ̀rọ̀. All those things that have been speaking. Burúkú sínú ayé yín. Tó ti ń kẹ́kù. That have been causing. That have been causing. Let them become dumb. Kó má sọ̀rọ̀ mọ́. They will not be able to talk anymore. Tó ń sọ̀rọ̀ ibi. That has been. Tó ń ṣépè. Talking evil, causing. Tó ń sọ̀rọ̀ ibi. Talking evil. Let them become dumb. Gbogbo èdè. All contrary languages. Kó jáde láti. Let them become dumb. Bí májẹ̀mú ìlà ibẹ̀ ni májẹ̀mú ìṣáájú ti yádi. That was where. The Old Testament becomes dead. Old Testament ti sọ mọ́ nígbà yẹn tó ní kò lè sọ̀rọ̀ mọ́. None of his coming was. Jésù ẹ̀sẹ̀ wàá wó tó máa lórí nígbà tó dé. And Jesus now ruling the whole thing. Ó ti yájú. They have become it. Àwọn èpè bẹ̀ kò ní jà lórí. All the curses therein will not reign over you. Kò ní bá ọ. The evil therein will not come upon you. Ọ̀rọ̀ burúkú gbogbo tá a sọ níbẹ̀ kò ní The contrary word therein will not be in your life. Rise up on your feet. Májẹ̀mú ìṣáájú yádi. The former testament. Ó yádi. It has become down. Gbogbo ọ̀rọ̀ kọ̀rọ̀ tí wọ́n sọ kò ní ṣe lórí ayé mi. Every contrary word therein will not come to pass in my life. Lórí ayé mi mọ́. They will not come to pass in my life. Lórí ayé mi mọ́. They won't come to pass in my life. Ó yádi pátápátá. It has become dumb. Ní orúkọ Jésù ni mo gba àdúrà. Jókòó kó lè yé mi. Tí a mọ̀ pé májẹ̀mú ìṣáájú yẹn. Òun ni gbogbo àwọn adáhùn ṣe ń lò. Former testament. Gbogbo ẹbọ tí àwọn adáhùn ṣe ń ṣe òun ni wọ́n ń lò. All those sacrifices they were making. Gbogbo àwọn ìdí àtàlẹ́bọ lóògùn àwọn ẹbọra anú lẹ̀. All those spirit things
wọ́n á sọ̀rọ̀ kò ní ṣẹ mọ́ ọ̀la. They will speak and it will never come to bí pass. àjẹ́ sọ̀rọ̀ kò ní He ṣẹ. will talk, it will not come to wọ́n pass. jáde lórí ọ̀rọ̀ mi. They become dumb. ẹ ti jáde lórí ọ̀rọ̀ mi. You are dumb. ẹlẹ́kọ̀ọ́ lóògùn ẹ jáde lórí ọ̀rọ̀ mi. You have a ẹ ò lè sọ̀rọ̀ mọ́ kó ṣẹ. You cannot talk. ẹ ò lè sọ̀rọ̀ mọ́ kó ṣẹ. All your comments will never come to pass. Even if you make up for ẹ jáde lórí ọ̀rọ̀ mi. it will not come to pass. ní orúkọ Jésù ni mo gba àdúrà. In Jesus' so láti òní name. tó bá tẹ̀lé nìkan tó mú kéde kan. Anyone wúrẹ́wúrẹ́wúrẹ́wúrẹ́. talking to a sham, odi ló ń sọ̀rọ̀. that is a dumb man talking. tanimọ ló ń sọ̀rọ̀. A dumb man talking. tanimọ ló ń sọ̀rọ̀. A dumb. tó máa fọṣẹ sẹ́nu. Using sham. A gbogbo dumb. èdè odi nìyẹn. Those are the èdè kí ni their mo pé language. odi. A dumb language. odi. That is their language. odi. Adam. gbogbo rẹ̀ ṣoògùn wọnú lẹ̀ odi. Let them use themselves as even to do so. ṣé wọ́n ti ṣèpàdé Adam. odi ń sọ̀rọ̀. They hold a meeting. Dumbs were talking. odi. They were talking. The dumbs. jẹ́ kí n lo èdè bíbélì kò lè yé. Let me use ó ní biblical ẹni language. tí a tà sí tí ó You di that have òun. been sold into the shrines. àbíbélì ò wí bẹ́ẹ̀. Didn't the Bible say that? a tà yín seed kọ́nìtìkì ní orí kejìlá mi. 1 Corinthians a chapter tà 12. yín You be seed sold tí ó di òrìṣà. into the shrine. Dump idols not ordinary shrine. Dump idols. Àwọn òrìṣà tí ò lẹ́nu tí ò lè sọ̀rọ̀. Dump idols. Ó di òrìṣà. ẹ̀yin kèfèrí. You tí a tà. Gentiles that ibi tó have ti been sọ sold. ẹ̀mí ló ti ń sọ orí kejìlá ni kọ́nìtìkì ní orí kejìlá. 1 Corinthians ẹ máa chapter bẹ̀rẹ̀ 12. lẹ́sẹ̀ kìíní ẹ bẹ̀rẹ̀ lẹ́sẹ̀ kìíní. 1 Corinthians chapter 12. ẹ̀dẹ́bẹ̀ láìpẹ́. Jẹ́nìsì ẹ̀bùn ẹ̀mí. Bẹ́ẹ̀ni. Ará. Bẹ́ẹ̀ni. About the spiritual gift. Yes. Èmi kò fẹ́ kí ẹ̀yin tí ó jẹ́ òpè. Yes. I do not want you to be misinformed. Yes. Èmi mọ̀ pé nígbà tí ẹ̀yin jẹ́ kèfèrí. Yes. You know that when you were pagans, Yes. A fà yín lọ sọ́dọ̀ àwọn odi òrìṣà. Ká- you were led away to the booths. Lọ́nà bó la wà tẹ́lẹ̀ We are lọ́nà obedient. bó na tàwa sí tẹ́lẹ̀. We are obedient. Bí àwọn olóòṣà bá sọ̀rọ̀ ta ló ń sọ̀rọ̀ ó di. Family Tó lóògùn bá sọ̀rọ̀ ta ló ń The sọ̀rọ̀. Build idol. Mo ní ta ló ń sọ̀rọ̀. Who is talking? Tálàkọ̀ṣẹ́ bá sọ̀rọ̀ ta ló ń The sọ̀rọ̀. shaman is talking. Dumb is talking. Kálẹ̀lúyà kẹ́mi gbọ́ lẹ́nu rẹ̀. Kẹ́kọ̀ọ́ yé mi. Torí òrìṣà rú báyìí. The idol of my town. Ìwé ìtúná fi ń sọ̀rọ̀ níbẹ̀. They use antelope's horn. Àfọ̀ṣẹ́ tó ga. The greatest of all Tọ́lọ̀ ń shafts. pè wọ́n ní odi. Gbogbo God nǹkan called sọ them ní a dumb odi. idol. Ìyẹn ni pé wọn ò sọ̀rọ̀. It means they are not saying anything. Kí mo ní wọn ò ṣe? Kí mo ní wọn ò ṣe? Sọ̀rọ̀. Dídú ẹ gbogbo àwọn ẹlẹ́mìí òkùnkùn. All Wọ́n náà ń those sọ̀rọ̀. evil Odi ni spirits. yín lórí You ayé said you mi. are talking. You are Odi dumb over my life. odi. You are dumb. Odi pátápátá. You are all dumb over my Odi life. pátápátá. Odi. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. In Jesus' name we pray. Gbogbo èdè odi tó ti ń kọjá Every lórí ayé language of the yìí dumb. kò ní í ṣe mọ́ lórúkọ Jésù. Life will not come to pass. In the name Níbi of tí a tà wá sí, where we are sold tí ó di òrìṣà. in the tongue Ẹ̀jẹ̀ of idol. ló fi rà mí. Ẹ̀jẹ̀ ní Jésù fi rà mí. Ìṣẹ̀jẹ̀ ewúrẹ́ tàbí tọmọ màlúù. Ẹ̀jẹ̀ rà ló fi rà mí. Gbogbo ọ̀rọ̀ ó kí. All come war will never come to pass in your life. Ẹ ti bọ́. You free. Ẹ bọ́ lọ́wọ́ òdi òdi. Free from dumb Ẹ bọ́ idol. lọ́wọ́ òdi òdi. You free from dumb idol. Lọ́nà kọ́nà tí ó In ti all sábà ways. èdè wọn ní Never ìṣẹ́lẹ̀ let láti dumb idol pass. You will not free Ilé their ẹ̀ ti rí attention. àyè sọ́dọ̀ bàbá. That because you have Shout access to the message of God. hallelujah. Say hallelujah. So Jésù ló wá wó gbogbo rẹ̀ mọ́lẹ̀. Jesus ruined everything. Ẹ̀rí mọ́ bí gbogbo wọn ti ya ju ti pẹ́. They are all done. Jésù ò tí ì kú gan nígbà Very tó long ti ya time. ju. Jesus was still alive when they become Ìgbà done. lé lórí. And when Jesus now died, sorrow came and died.
láti gbà náà orí wọn lẹ́ẹ̀ máa gbà kọjá. You will be passing through upon them. Spread upon them. Àkéèké mọ́ ẹ máa rìn lórí gbogbo Walk upon all the power of enemy. Ohunkóhun ò ní rí ní gbèsè. None will thereby harm you. Shout hallelujah. Hallelujah. Shout hallelujah. Hallelujah. Shout hallelujah. Hallelujah. Shout hallelujah. Hallelujah. Ṣáájú ẹ̀kọ́ ra òde sọ́tọ́ lónìí. Kí mi kúkú fẹ́ léèrè lórí. Let me add it. Gbogbo ohun tó bá wá ti lòdì sí ní pátápátá. Anything contrary to you, they are all done. Òdì ni wọ́n. They are done. Gbálẹ̀ kúrò. Ẹgbẹ́ àkúrò. Sweep them all. Lórí àti kàn án mọ́. Because they've been crucified with Christ. Gbá kúrò lójú ọ̀nà. Sweep them all. Gbá kúrò lójú ọ̀nà. Sweep them off the way. Parẹ́ pátápátá. Clear them all. Kò ní ṣẹ lórí ayé It wọn. will not come to pass in your life. Kò ní ṣẹ lórí ayé It wọn. will not come to pass in your Kò life. ní ṣẹ lórí ayé It wọn. won't come to pass in your life again. Kọ́lẹ̀ ká kọ́lẹ̀. Any document Tó lòdì sí yín. contrary to you. Colossians 2:4. Ìwé Kólósè Mo ti fo point kàbí méjì. orí kejì. Mo tó lòdì sí yín pátápátá. All Now those talking things. of the blotting out of the old covenant, the handwriting of the law, the handwriting of satanic covenant. Ọ̀sílẹ̀ òfin àbí ti. Ẹgbẹ́ mi o, gbogbo àdéhùn kádéhùn. Every covenant. Èdè tí mo fẹ́ lò láàárọ̀ yìí nìyí. Àdéhùn kí ni mo pè é? Àdéhùn. Àdéhùn Covenant. ẹgbẹ́ ìmèrè. From the familiar Àdéhùn spirit. nínú Or ẹgbẹ́ with àjẹ́. familiar spirit. With Àdéhùn kádéhùn nínú ilé òrìṣà. whichever. Àdéhùn kádéhùn nínú ẹgbẹ́ gbòóni. In idol, in the idol Àdéhùn worship tó place or dá shrine. létí omi nígbà tó ń tọrọ ọmọ nínú Any covenant when you àdéhùn are tó dá looking for a nígbà tó child. lóyún sínú In the tó sea. lọ ṣàdéhùn níbi A kíkí. covenant you made while Àdéhùn pregnant yẹn ò ní with ṣẹ lórí ọmọ anybody. tó bí yẹn. That covenant will not be fulfilled over that child. Ní tó bá ti ṣe ọdún báyìí ló máa kú. When they told you Bá ti- that it's also year you die. Àdéhùn kádéhùn Any covenant tí wọ́n ti sọ sétí ẹ̀. they Lórí pronounce ọmọ, it in your lórí ọmọ hearing rẹ, upon your lórí ayé child, rẹ. upon your life. Ìwé àdéhùn fàyà. The covenant Mo ló fà. hereof. Ẹ bèrè fún ẹ̀dà ẹ̀kọ́ ìsọjí. Was for the Mi ò ní lè ṣẹ̀kọ́ recording ẹ̀dẹ̀. case Ṣùgbọ́n or àdéhùn deed kádéhùn. of the crusade. Torí gbogbo àdéhùn pátá ó parí pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù. Because all covenant Mo ló ended with the blood of Jesus. Àdéhùn tí ò bá ti sí níbi ẹ̀jẹ̀ Jésù. Any covenant beside that blood. Is void, none and void, Ó dasán, and of no effect. kò ní ipá kankan, Of no effect. kò lágbára kankan. Àtàwọn àdéhùn gbẹ́rẹ́ tán fásí ọ lára. All those Àwọn àdéhùn tó ti ń jà. Àwọn àdéhùn incision. tó ti wà nínú ẹ̀jẹ̀ rẹ̀. Covenant made with incision. Gbẹ́rẹ́. Àwọn àdéhùn míì wà. There are Àwọn some ọmọ ọ̀dọ́ ń ṣe o. covenant the Àwọn youth àdéhùn ẹ fẹ́ lówó. are entering Àwọn into àdéhùn it. You want to tẹ́ ẹ believe? tara yín jẹ. You deceive yourself that you want to marry yourself. Let's have a covenant and you use your blood. Ọmọbìnrin yẹn lá. Ọmọbìnrin á pẹ́ ẹ̀jẹ̀ rẹ̀ Leave your blood, you will leave your blood. Àdéhùn tí ò sí nínú ẹ̀jẹ̀ Jésù. Covenant that is not the blood, is Wúwo not ni kò the, wó láàárọ̀ yìí. that are not in the blood of Christ. Every kind of such covenant be pulled down. Òun ni wọ́n ṣe máa ń tijú yín wọnú ẹgbẹ́ gbòónì. That is why they close your eyes when you enter into Ogboni fraternity. Jẹ́ kí n lọ léde You want to make a satanic covenant. verse, gbogbo satanic language tó All ti lọ lórí ayé satanic rẹ̀ verses, láàárọ̀ yìí ó satanic ti fi parẹ́ pátá. languages, they are cleared up in the name of Jesus. I don't want to know where they come from. Mi ò fẹ́ mọ bí tán ti wá. Ìbá aṣọ ọkọ ọ̀run, ìbá aṣọ ọkọ ọdún. Be heavenly husband Déhùn or ká déhùn. whichever way. Àwọn ẹbọra, àdéhùn láàrin àwọn ẹbọra, àwọn ẹwé, tánbà ó pàdé ní òkùnkùn You are jẹjọjọ ó meeting ṣe through in lé. darkness. Àwọn mọ̀ pé àwọn ẹ̀mí kan máa bá ní sùn. Don't you know there are some spirits that can have affair with you in Wọ́n the bọ́kùnrin sùn, wọ́n spiritual realm, in the spiritual realm. Both Àdéhùn ni men and wọ́n men. bọ́kùnrin sùn, wọ́n They can bọ́kùnrin. have affair with men and even with women. Mo ti sọ tọkùnrin kan fún yín rí. I told you of a man. Tó jẹ́ pé tán bá ti síbi fún báyìí. Anytime they open their nakedness to him, Gbogbo àwọn ẹgbẹ́ bá ti ládùúṣe lọ́mí ẹ̀ kò lè ládùúṣe. even if all his colleagues have admission that clear, no way. Ó dẹ̀ gbé rìsọ́ọ̀tì ilẹ̀kùn dání. He Jálàwù. is having his A-level Tó bá ti result ń fìlì fọ́ọ̀mù. while filling the Tí wọ́n form. bá ti fìlì fọ́ọ̀mù. Filling the form, Àwọn obìnrin á wá máa wọlé tọ̀ lójú àlá. and those Á dẹ̀ máa bá wọn ṣe títí ojú you'll àlá. be having affair with them in the spirit. Ìgbà tí gbogbo ayé bá ti ń lọ.
While his colleagues ilé la tó máa gbé. are getting admission, no way. àwọn obìnrin yẹn á tó gbọ́lidé. Those- ó tún lọ́dún tó ń bọ̀. Those spirits will be on holiday Tó bá ti lọ́dún till tó ń bọ̀, another year. á tó máa gbádùn. mo ló máa ṣe. a máa gbádùn obìnrin lójú àlá. òun fa yí ẹ̀ bóbìnrin ń ṣe àwọn obìnrin ń tẹ́ lọ́rùn. They were satisfying him with the spirit. He can't deliver himself torí àdéhùn ni. because it's a covenant. àdéhùn ni. It's a covenant. bí a máa tẹ́ẹ̀dì fún. That we will gbé díẹ̀ fún tó bá open our nakedness to him. Once we have affair with them, no progress. bọ́ọ̀ ṣe ń ṣe nínú ẹ̀mí. As you are doing it physically, bẹ́ẹ̀ or àwọn tó wà being síbẹ̀ pé spiritually, nípò tó tẹ̀síwájú wọ́n á rán there are obìnrin lórí some, ilẹ̀. instead of wọ́n tó gbádùn progressing, àwọn máa bóbìnrin ṣe. they will be. àwọn míì wà wọ́n á máa fún ọ ní bí àwọn báyìí There lójú are some, they give them alcohol, ẹmu náà máa mu. just alcohol owó tá máa and fi wine. ṣàǹfààní The láyé money they should ẹmu use náà fẹ́ máa mu nínú àlá. for their own progress, they will use them to drink alcohol, even in the spiritual realm. déhùn It's a covenant. déhùn ká déhùn Any tí covenant ò ní ẹ̀jẹ̀ Jésù. that is not with the blood of Jesus, sán lórí ayé. they render powerless àwọn over àdéhùn you. náà wà pẹ̀lú àwọn obìnrin. There are some covenant with women oṣooṣù nìyẹn monthly. tó bá di time tó yẹ kó rí nǹkan When it is time for tó bá him ti yẹ kó lóyún to be pregnant, or for her to be pregnant, rather, àwọn ọkọ adé. their heavenly husband, wọ́n á bá ṣe. they will have affair with ọmọ her inú ẹ̀ dúró. instead of her to conceive. ó máa rí kẹ́ ẹ̀ ní She will menstruate oṣooṣù la máa pọ́n bàrí. monthly torí àwọn aládéhùn ti dé. because olùkú fẹ́ ṣe those covenant husband they will call. You can't go. You won't allow us to have affair. ọ̀sẹ̀ kejì ẹ̀ ẹ̀jẹ̀ ti tún dé. The second week, wọn àtọ́ ní wàá mọ̀ period will flow. oṣù ń bọ̀. They will not come again till another month. gbogbo ohun tó lòdì sí wa Colossians. Everything contrary. Ìwé Kólósì oríkejì ẹsẹ̀ ìkẹrin. tí o máa lé tó lòdì. I don't know which one is contrary to tí o máa you. lé tó wọlé ayé I don't know which one is making your life. èmi ọjà lọ àmà àná báyìí. There are wàá some rajà wàá máa rajà àdéhùn ni buying and wàá selling. máa rajà tó bá lè fi dédìí ọjà rẹ Selling in the spirit. o ṣe máa gbọ́ wọlé rírì And o you ta will, nǹkan you kan just sit down while getting to your place of. àwọn míì wàá máa Or getting to the fọmọlọ́yàn lójú market àlá physically. kò fọmọlọ́yàn ọ̀nà ayé. There are some people they will be breastfeeding in the spirit. They can't breastfeed physically. It's a covenant. èmi wàá ṣiṣẹ́. Some they will walk gbogbo iṣẹ́ tó bá ṣe and níbí walk. o Even in the dream. kò lè mú kankan jáde Every olórí other bẹ́ẹ̀ work kò lè rè here, mọ́ no wàá way. kàn máa ṣiṣẹ́ bí erin. They will just be walking like àdéhùn elephants. kádéhùn ni mò ń sọ láàárọ̀. I'm talking of any covenant that is not from the blood of Jesus. That is not àdéhùn kádéhùn emanate from the blood of Jesus. Any covenant. àdéhùn Any kádéhùn covenant tí ò bá jẹ́ Jésù that is ọ̀fọ̀. not in agreement with the blood of Jesus. amukú lójú ọ̀nà. We remove them. akàn mọ́. Take them out of the way and nail them to the cross. ó ń ti pa ìwé májẹ̀mú nì rẹ̀. Having cancelled and blotted out and wiped away. let it be counsel say let it be counsel. Kọ́ máa di pípa rẹ lórúkọ Jésù. ẹ̀jẹ̀ Jésù fagilé. Let the blood of Jesus cancel them. ẹ̀jẹ̀ Jésù The blood of Jesus cancel them all. ẹ̀jẹ̀ Jésù fagilé. The blood of Jesus cancel them. àdéhùn kádéhùn. Any covenant. bóyá mo mọ̀ nípa rẹ̀. Bí maybe I know about mọ̀ it. nípa rẹ̀. No. ẹ̀jẹ̀ Jésù The fagilé. blood of Jesus cancel them. ní orúkọ Jésù ni mo gba àdúrà. In Jesus' name we pray. Look up I'm here. in practical workshop and I'm talking to spiritual forces. Mò ń bá àwọn ẹ̀mí àwọn tinú ẹ̀mí náà àwọn sọ̀rọ̀. There are míì some. wà ó wà àdéhùn pẹ̀lú èsì. You don't know when your mother enter an agreement with You don't Satan. know it. You don't know when you are ó making lè jẹ́ pé ilé ọ̀dọ̀ ẹni tó gbé lójú ọ̀ṣẹ́ bọ̀. o mọ̀. maybe ó the máa people máa you déhùn live tí wọ́n lọ. with. You don't know the agreement, the covenant. Maybe they are making you to make money. wọ́n fi ọ́ powó. They are using you to make money. wọ́n fi ọ́ ṣẹbọ. They wọ́n fi they ọ́ make jèrè you ó dẹ̀ sacrifice. mọ̀. They are making you to make money. wọ́n ti jókòó lé ọ lórí. They sit upon you. ìwé náà kò parẹ́. We nullify kò parẹ́. we nullify such agreement. Let them be cleared up. ẹ̀jẹ̀ Jésù wágilé. Honestly. ẹ̀jẹ̀ Jésù wágilé. We nullify them with the blood of Jesus. yóò mọ̀ nípa rẹ̀. Be it I know about it or not. The blood of Jesus nullify them all. Let the blood of Jesus nullify them. Let the blood of Jesus nullify them. máa gbà
bóyá àwọn tí mo gbélé wọn ni. Maybe those are living in the house. Maybe they make me sacrifice my life in the spirit. Kí ẹ̀jẹ̀ Jésù wọ́gi lé. Let the blood of Jesus. Ìdálẹ̀ ilé bàbá mi. Maybe it's our custom in our family house. The blood of Jesus. Anywhere there is covenant, contrary to my Lord of my life, contrary to my happy, contrary to my peace, contrary to my salvation, let the blood of Jesus nullify them. Be nullified by the blood of Jesus. Let them be nullified by the blood of Jesus. Let them be scraped out by the blood of Jesus. Ní orúkọ Jésù ni mo gba àdúrà. In Jesus' name our Lord we pray. Lóko mo fẹ́ kẹ́ parí ẹ̀ mo parí ẹ̀ kọ́ mo lọ lé mi. Farabalẹ̀ kó ìwọ ni kó gbóyà láàárọ̀ yìí. Before. Kó dẹ̀ máa tẹnu mọ́. I emphasize on it. Kò fún tó kàn mí mi ò mọ bí tí ìyá mi lọ. I'm less concerned. I don't know where my mother went to. I'm not interested. Mi ò fẹ́ mọ̀. Are you listening to me? Ṣé ń gbọ́ mi? Torí a ti tà wọ́n sígi kéne. Because they be sold to a dumb idol. Ó di òrìṣà. Gbogbo ọ̀nà. Yálé làwọn ìyá yín àti bàbá yín. They moved from one place to another. Gbogbo ibi ni wọ́n lè lọ. Those are parents. Kò kàn mí. I'm less concerned. Gbogbo ìwé tí a ti kọ lórí ayé mi. Anything written. Tó lòdì sí ètò. Contrary. Kó máa parẹ́. Let them be destroyed. Kó máa parẹ́. Let them be cancelled. Kó máa parẹ́. Let them be cancelled. Kó máa parẹ́. Let them be cancelled. Kó máa parẹ́. Be cancelled. Ẹ̀jẹ̀ Jésù kó máa parẹ́. The blood of Jesus cancel them. Kó máa parẹ́. Let them be cancelled by the blood of Jesus. Ní orúkọ Jésù ni mo gba àdúrà. In Jesus' name we pray. A ní kó máa fi gbóyà sọ̀rọ̀. I mean, speak with boldness. Calm down. Ṣé ni wọ́n tọrọ ẹ? They borrow you. Wọ́n bá lọ tọrọ ẹ. Wherever they may borrow you. Odi kí ni mo pè é? From God of fire. Àdéhùn ni wọ́n ṣe. Adon idol. Àdéhùn yẹn ò ní dúró bẹ́ẹ̀. That covenant will not stand. Kí mo ní kò ní ṣe? That covenant will not stand. It will not stand. O mọ̀ gbà tó sùn lọ. You don't know when you sleep. Wọ́n á gbégbá ẹ̀bọ lé ọ lórí. And they put àdéhùn yẹn ò ní dúró. The covenant will not stand in the name of Jesus. O mọ̀ gbà tó ń sùn lọ. You don't know why sleeping. Wọ́n bọ lé ọmọ ẹ̀ lójú àlá. And they keep hands àdéhùn yẹn ò ní dúró. In the name of Jesus. It will not stand. Ní orúkọ Jésù. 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 Amen. Amen. Kọ́lítẹ́nì náà. Ẹ pè é lórúkọ tó bá wù yín. Kọ́lítẹ́nì kan. Pè é lórúkọ tó bá wù yín. Kọ́lítẹ́nì kan. Pè é ní orúkọ kórúkọ. Káùsì. Àpàwọn rẹ. Rub off. Àpàwọn rẹ. Taken out of the way. Amú wọn kúrò lójú. Lay to the cross. Akàn máa gbélébù. Akàn máa gbélébù. Lay to the cross. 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 Akàn máa gbélébù. And nail to the cross. Akàn máa gbélébù.
Òbá dẹ̀ sọ̀rọ̀ jáde. Speak out. Òbá dẹ̀ sọ̀rọ̀ jáde kó dòmìnira láàárọ̀ yìí. Speak out and be free. Òbá dẹ̀ sọ̀rọ̀ jáde kó dòmìnira láàárọ̀ yìí. Speak out and be liberty. Òbá dẹ̀ sọ̀rọ̀ jáde kó dòmìnira Speak láàárọ̀ out yìí. and be at liberty. Ogun ẹ̀mí náà ń jà yìí. We are warning a spiritual war. But we are spiritual war. Gbogbo májẹ̀mú kí májẹ̀mú. Pè é lórúkọ kórúkọ tó bá wù ọ́. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. In Jesus' name we pray. Àti àwọn àgbo And tí ẹ ti mọ́. concussions you've taken. Omi àgbo. Look at me. Those Àgbo concussions. omi àdúrà. Ọṣẹ àdúrà. All those Ẹgbẹ́ àdéhùn pẹ̀lú èṣù ni wọ́n. that they have Láàárọ̀ èyí. covenant with Satan. Counsel. Àtàwọn rẹ̀. Counsel. Àtàwọn rẹ̀. In the name of Jesus. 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 Counsel. Àkàmá. Àkàmá. Kíní kan lókù tó máa dúró láàárọ̀ yìí. It remains only thing that will stand. Àdéhùn nínú ẹ̀jẹ̀ Jésù. The covenant in the blood of Jesus. Àdéhùn nínú ẹ̀jẹ̀ Jésù. Covenant in the blood of Jesus. Tí ẹnikẹ́ni ò lè That bàjẹ́. no one can ruin. Tí ẹnikẹ́ni ò lè wọ́lé. No one can cancel. Tí ẹnikẹ́ni ò lè wọ́lé. No one can cancel that one. Nínú ẹ̀jẹ̀ Jésù. In the blood of Jesus. Ìyẹn nìkan ló máa dúró. That is the only thing that Ohun can tó bá stand. ti lòdì sí Any ìyẹn. other contrary to this. Kó parẹ́. Cancel. Kó parẹ́. Cancel. Kó parẹ́. Cancel. Kó parẹ́. Cancel. Kó parẹ́. Cancelled. Kó parẹ́. Cancelled. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. In Jesus' name we pray. Làjú afẹ́ yayọ̀ òmìnira. We want to celebrate. Wá.
Amen. Ẹ lajú o, àdúrà yẹn. That prayer. Wà á kọ́ gbà fúnra rẹ̀. Wọ́n á ní ká gbàdúrà fẹ́ nìkan, ìdílé kan nípa. To pray for a particular family. Ìrànlọ́wọ́ fún un. Kó bá ti jọ́rọ̀ mi ni mo bá ọ sọ, ní kí n gbẹ́nu sọ̀hún. Bẹ́ẹ̀ tó bá ti jẹ́ Bíbélì ni mo kà sí. Tó o bá ti kọ́ Ọlọ́run lẹ̀. If you reject it, kí mo lè sọ. Ọlọ́run ló ní kó gbẹ́nu sọ. You are saying you shun God. Ẹ̀hún pé ìgbà tí obìnrin tí kankan, mo máa ń fi bá àwọn ẹlòmíì sọ̀rọ̀ lọ́dọ̀ nígbà tó bá ti bá ti bá mo máa ń yọ ẹsẹ̀ yẹn. Màá ní Jésù ní obìnrin yìí. I said Jesus said, woman, believe me. Ní kankan ti dé ọ́fíìsì mi màá ní. Some of you, you've been to my office. Obìnrin yìí ṣé kéne. Woman, believe me. Ó gbàgbọ́ àbí kò gbàgbọ́? Didn't she believe him? Oníṣẹ́ ó gbàgbọ́ àbí kò gbàgbọ́? Didn't she believe him? Ayọ̀ ló fẹ́ lọ́ọ́lé. She went home with joy. Wọ́n sọ ní orí ẹ̀ kalẹ̀. They blowed on his head. Wọ́n bá wa sọ̀rọ̀. The draw. Wọ́n bá ìdílé kan sọ̀rọ̀. The Holy Spirit is talking to a particular family. But pray for yourself first. Oore tó ń mú wá. That good things you brought in the world. You can't see God physically. You've been seeing His word. Ẹni tó bá mẹ́kọ̀ọ́ tó bá mọ̀ bí a ṣe ń fọ́lọ́hùn ṣe ń rìn nínú ẹ̀. If anyone that knows how God moves, you will know that God is power. The pastor is no more preaching what he has again. Wà á rí pé kì í ṣe ẹ̀kọ́ pásítọ̀. It's not a man of God. Tó bá ń bá mi rìn àti máa mọ̀ gbà tí mo ti. Those that are going with me, you know, I'm no more. No more with me. Bàbá fún ara ẹ̀ ló ń fọ́n pè sí. God is blowing his trumpet. Èmi ló sọ̀rọ̀ eré sí láàárọ̀ yìí. You've spoken good things to me. Lórí ẹsẹ̀ olórí ọ̀fẹ́ ni ọ́. You are a gracious God. Lórí mi ò kọ́re. You are a gracious God. Orí mi ò kọ́re tó gbé wá. I accept it. Mo tẹ́wọ́ gba ire. I accept your good things. Tó sọ tèmi ni. What you spoken mo dẹ̀ tẹ́wọ́ gbà. And I accept it. Orí mi ò kọ́re o. I will not reject it. I'm not Orí mi ò rejecting kọ́re it. o. I'm not rejecting it. Orí mi ò kọ́re o. I'm not rejecting it. Ní orúkọ Jésù, Olúwa wa ni a gbà àdúrà. In Jesus' name, our Lord, pray. Sit down. Ó kù méjì ká tó gbàdúrà fún ẹni yẹn. Méjèèjì yẹn náà la máa fi gbàdúrà fún. We will pray. Olúwa jẹ́ kára mi balẹ̀. Help me to calm down. Mo jẹ́ mi wìlú gbó. Help me not to run away. Mo jẹ́ wọ́n rìn wọ́n lọ síbò míì mọ́. That shouldn't seek help where there is no help. Ẹ̀mí bá sọ lọ́jọ́ Friday. Holy Spirit was telling us on Friday. Ó ní bẹ́ẹ̀ ni mo ti máa tọ́jú. Do my work there. Please you. Take care of you. Mo jẹ́ mi wìlú gbó. Help me not to run away. Ó nù ayé àyè lẹ́nu. That he will surprise us. Ẹ bójú tó sẹ́mi. Take care of my work. Take care of the gospel. Ẹnu ayé yín níbẹ̀. Use your life there. Gbàdúrà fúnra rẹ̀. Pray for yourself. O lè rọ́lọ́run níbo mi o. You can't see God elsewhere. Ràn mí lọ́wọ́, má jẹ́ ìwúlú gbọ́. Lord help me not to run away. Ọ̀nà tí mo là fúnra mi má jẹ́ kí n rìn. This way I've made for myself. Má jẹ́ kí n rìn ọ̀nà tí mo là fúnra mi. Help me not to walk in it. Má jẹ́ kí n rìn ọ̀nà ènìyàn. I shouldn't walk in the way of men. Má jẹ́ kí n rìn ọ̀nà ènìyàn. Help me not to walk in the way of men. Lèmi ó rìn Olúwa. The walk, the way you made. Lèmi ó rìn Olúwa. Let me walk in your path. Let me walk in the path you've made for me. Ní orúkọ Jésù Olúwa wa. In Jesus' name we pray. Finally, wò mí lójú. Look at me. Gbogbo èdè tó bá ti ń gbọ́. All the language lórí wàhálà tó wà lórí ayé rẹ. The problem on your life. Iṣẹ́ ni ò tẹ́ Ọlọ́run. Maybe you are not getting a satisfied job. Any language you are hearing that is not biblical. Ohun ènìyàn. That is the language of men. Kí ni mo pè é? Àdúrà tó fẹ́ gbà fún ẹ. Ọlọ́run má jẹ́ kí mi tẹ̀lé ohun ènìyàn ní àkókò yìí. Not to follow the voice of men. Má jẹ́ ká yé mi dàrú bàbá. Àdúrà lórúkọ Jésù. That my life should not be in shambles. Má jẹ́ kí n tẹ̀lé ohun ènìyàn. Help me not to follow the voice of men. Má jẹ́ kí n tẹ̀lé ohun ènìyàn. To follow the voice of man. Jésù Olúwa wa. Jesus name. Ẹ wà wá gbàdúrà lórí ẹ̀ṣẹ̀ wa. You will pray. Fún ìdílé on our feet for a particular family. Ọlọ́run olórí ọ̀fẹ́ ọmọ ìdílé yẹn o. You know that family? Ràn wọ́n lọ́wọ́ kára wọn balẹ̀. Help them to humble before you. Jẹ́ kí n gba ohùn rẹ gbọ́. Let them believe in your call. Má jẹ́ kẹ́tẹ̀ ló ń wo ènìyàn. They shouldn't lórí ẹ̀ṣẹ̀ wa lórúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bóyá ìdílé rẹ ni o mọ̀. Maybe it's your family. Bóyá ìdílé rẹ ni o mọ̀. Maybe it's your family you don't know. O mọ̀ ìdílé ọ̀hún o. You don't know the family. Bóyá ìdílé bàbá rẹ ni bóyá ìdílé rẹ ni o mọ̀.
Ní orúkọ Jésù ní agbàdúrà. In Jesus' name we pray. Paríparí rẹ̀. Kò sóhun tó lè bà májẹ̀mú tirẹ̀ jẹ́. Nothing can thwart. Májẹ̀mú ẹ̀jẹ̀ Jésù kan ò lè bàjẹ́. Wíbẹ̀ lórúkọ The covenant of blood of Jesus. Ìyẹn la gbáyé wa lé. That is what we Ìyẹn ò ṣe é bàjẹ́. That one cannot be Ìyẹn ò lè dàrú. It can be scattered. Ìyẹn ò lè dasán. It can be destroyed. Jésù Olúwa wa. Ìsàmìyàn kó kanlẹ̀. Shout amen. Jókòó. Sit down. Tú àpò ẹ. Dip your hand to your pocket. Tó bá mú oore. Wà á ti ọ́ bọ̀ kù. You are grateful.